mo mà tún kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tàṣálẹ̀ yìí èmi àtàyà náà ni a ti ń dúró dèyìn látàró yẹ wá nǹkan fìdílé ẹjẹ́ agbéra wa débẹ̀ o lóní ti fẹ́rẹ́ jogi lóní ti oníìfẹ́ la fi wọlé lónìí o Kàmọ́ gbogbo ayé ló ń kí Kàmọ́ kú oríire o fún ìgbéyàwó àbò ni wọ́n gbé ń yàwó àbò ọkùnrin mọ̀ ló ń ti ìgbéyàwó náà ṣe ẹ̀hún ló gbéyàwó akí ọkú oríire ilé rẹ̀ ò ní dàrú o àwa náà bọ̀ yọ àbọ̀ jó o lẹ́yìn náà la kú òun bẹ́ẹ̀ labá ní káwa náà rè wọ mọ́tò ní bus stop la bá pàdé àwọn méjì àwọn àkàndá ọlọ́run náà wá ń jíròrò lóríta náà bá ń bára wọn sọ̀rọ̀ mọ́ ni ọlọ́run mọ̀ tóbi o alihamudulilayi báwọn mùsùlùmí ṣe wọ́n sọ ẹgbẹ́ ọlọ́run tóbi àwọn táwa mọ́ pè ní alágànná rèé o náà ni wọ́n ń bá wọn jíròrò ẹ̀mí rẹ́mí ẹ̀mí pàdé ẹ̀mí inú wọn wọ́n sọ síra wọn abẹ́rẹ́ tí ń yà wọ́n lẹ́nu tán kọ́lọ́run lọ́jọ́ òní kó mọ̀ ya ọmọ wa ń wèrè kó mọ̀ ya wa náà ń wèrè láti ibẹ̀ lọ́la dé ìpínlẹ̀ Imo níbi tí adájọ́ ti ń dájọ́ nínú kóòtù náà ọlọ́pàá bá ya bó bẹ̀ ẹni tán wọ́n ń dájọ́ lọ́wọ́ ni o wọ́n sì rè mú sọ́spẹ̀tì níbi tí wọ́n ti ń dájọ́ fún mi wá wò wípé nínú ọlọ́pàá àti àwọn agbẹjọ́rò àti adájọ́ tá a lọ gàgán ṣé àwọn adájọ́ àbí àwọn agbẹjọ́rò sàn lè kú gìrì wọnú police station kán rè mú ẹni tán fi sáhàmọ́ bó o lọ́lọ́pàá ó sì wá mọ́ ọkùn gìrì wọnú ilé òfin níbi tí wọ́n ti ń dájọ́ wọ́n sì ń dájọ́ lọ́wọ́ ni ṣùgbọ́n nítójú àwọn lọ́ọ̀yà bá rí àwa náà ti kìlọ̀ fún wọn ló yẹ kán àwọn gan ló yẹ kán tètè tún nǹkan ṣe ṣùgbọ́n ní ìsìn wọ́n ti gbà ṣe wọn ṣe àwọn ọlọ́pàá wọ́n ti ń fojú wọn hàn èèmọ̀ wọ́n ń fojú wọn hàn mọ̀ bó ẹ wo àwọn náà nù wọ́n wọlé ẹjọ́ lọ àbí àwọn gbo gangan lágbófinró àwọn wo gangan lámòfin ebi àwọn amòfin rè ebi tí amòfin bá ṣiṣẹ́ tán lágbófinró wà á mú ṣùgbọ́n wọ́n dúró dègbà yẹn o ẹjẹ́ àpò ń bẹ́jàre ẹjẹ́ à lọ sọ́dọ̀ bàbá Àjàní Muideen tọ́jọ́ lọ́hún pé tí gbogbo ayé ń ṣèdárò lẹ́yìn wọn o tí gbogbo ayé ń kí wọn mẹ́sàn-án mẹ́wàá nínú ìròyìn lónìí náà ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí bàbá Sunday Igboho sọ ṣùgbọ́n ká tó wá mọ́ lọ tí ta lọ́lọ́run la fẹ́ mú wá fún yín kàkà kí ta lọ́lọ́run kí bàbá ta lọ́lọ́run yarí pátápátá ni o ó ní pé bàbá ò ṣe dáadáa sí àwọn oníṣẹ̀ṣe nígbà ayé wọn ó náà ń sọ̀rọ̀ fatafata sí ìran Yorùbá wọn ní Yorùbá ò dáa mo ló mọ̀ wá ga o ó ti wá dọ̀rọ̀ ló gángan báyìí iwájú ló kọsẹ́ lómìn ẹ̀yìn ló kọsẹ́ lómìn ṣùgbọ́n nígbà tí bàbá sì ti fi kú tán ti fi ṣàgbá everybody ẹ jẹ́ ká pay last tribute fún wọn ṣùgbọ́n ta lọ́lọ́run kọ̀ ó ní rárá lóhun ò ṣe lóhun ó kí àwọn ẹbí wọn ṣùgbọ́n pé bàbá tó bú ìṣẹ̀ṣe tó bú ìran Yorùbá ó ní wọ́n fọ̀rọ̀ ẹnu wọn bá nǹkan jẹ́ kán tó lọ mú ní táìmù ẹ̀kọ́ lélẹ́yìí ẹ jẹ́ ká kọ́kọ́ pay tribute oníkálukú náà sì rè wọ́n ní àríṣe láríkà bàbá rẹ̀ gùn ta lọ́lọ́ ní pápápá lòun fẹ́ kánjú abẹ́ǹkó òun ò sì fẹ́ mọ́ gbèsè yìí kankan pé òun ò fẹ́ mọ́ díbọ́n pé òun ò fẹ́ mọ́ deceive anybody bó bá ṣe rí lóun ṣe fẹ́ sọ ní tòun pé ọ̀nà tóun fẹ́ gbà pay tribute sí bàbá nù ó dà bẹ́ẹ̀ náà ṣùgbọ́n gbogbo ń tá a bá sọ ọ́ lẹ̀ náà ọ̀nà ni ayé ò mọ̀ rántí bàbá ti lọ ní ìsìn àìmọye àwọn ọ̀rọ̀ tí bàbá sọ́lẹ̀ èyí tó dáa wà ń bẹ̀ èyí tó kù díẹ̀ káàtó náà wà ń bẹ̀ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn ṣùgbọ́n àwa tá a kù ẹ jẹ́ ká mọ̀ fi kọ́gbọ́n o. ní báyìí lára ọ̀rọ̀ tó dáa tí bàbá sọ ẹ jẹ́ ká mú díẹ̀ wá fún yín bẹ̀ gbogbo ìyàtọ̀ oníkálukú bá wá rí bàbá sí òun lóníkálukú náà ń sọ nípa rẹ̀ ẹ jẹ́ á mú díẹ̀ wá ń bẹ̀ èyí tó bá sì sọ náà tó kù díẹ̀ káàtó àwọn náà wọ́n bá wẹ̀yìn wò ní ìsìn yóò ti yé wọn. láti Àbújá gbogbo ìgbà ní lẹ́kṣọ̀ mi l'Àbújá èmi ò sì bá wọn sọ̀rọ̀ tó dùn wàláì mi ò bá wọn sọ̀rọ̀ tó dùn rẹ̀ èmi ò bá wọn sọ̀rọ̀ tó dùn kò sọ̀rọ̀ tó dùn bẹ́ẹ̀ fúnra wọn ni wọ́n fẹnu ara wọn sọ pé bàbá ikú Ọlọ́run ló kú o gbogbo bí ìsọ bá ń bẹ security bá ń bẹ àfihàn gbà káyín pẹ̀lú àwọn ọmọ yín ẹni wúwe àtẹ bá ń lọ ẹ̀ ní rí wa o bẹ̀tì wọ́n bẹ pẹ̀lú yín ẹ dàpọ̀ kí mo ṣe fún mi ti ẹ̀ ká fún ọ
wọn ò pè mí kí n jọ pé mo fẹ́ gbowó kan lọ́wọ́ wọn kí wọ́n tó ṣe kíní kan bàbá dé kíní à ń porúkọ rẹ̀ bàbá dé excellency asọ̀rọ̀ bàbá dọ̀hún wọ́n sọ̀rọ̀ ọlọ́run tèmi mo sì dìde nu wọ́n sọ̀rọ̀ ọlọ́run mo sì dé láàrin wọn mo ń lọ́nu wọ́n wá gbé 100 million fáwọn àfáà tí wọ́n wà ń bẹ̀ àwọn ni wọ́n mọ̀ o mo sì ti sọ fún àwọn ọ̀gbọ́dọ̀ gbé owó kan fún yín kẹ́ ẹ̀ wá pín fún mi ẹ má jẹ́ túnú àṣírí yín o ẹ gbọ́dọ̀ wọn ìjọba ọ̀gbọ́dọ̀ gbó kan fún yín kẹ́ ẹ wá sọ pé mo ní pè ń bẹ̀ mo ní pè ń bẹ̀. Come outside, please. All of you, everybody, please. Move it out, go. No, move it. Ó dá o àti kó lọ́dọ̀ ti bàbá Àjàní Bello kọ́lọ́mbà àfọ̀rùn kí wọn kó délẹ̀ fẹ́ ní rí kó bá wa tẹ wọn sí afẹ́fẹ́ rere àwọn tẹ wá ń wò yìí làwọn tí orí kó yọ tí Ọlọ́run gbà pé wọn ò tí ì ṣetán àsìkò wọn ò tí ì tó lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n jí wọn gbé nù gbólẹ̀ ń wò yìí o ṣùgbọ́n ibi tí wọ́n fi wọ́n pamọ́ sí lélẹ́yìí. bẹ́ẹ̀ náà ni ẹ tún gbọ́ wíwíwí ọ̀rọ̀ lẹ́nu àwọn kan tí orí kó yọ ní ọgbà àwọn ajínigbé àwọn kan lélẹ́yìí ẹ wo bí tí wọ́n fi wọ́n pamọ́ sí ó ṣeé ṣe kán fi wọ́n pamọ́ síbẹ̀ tílẹ̀ ó fi mọ́ wọ́n dẹ́rù bà wọ́n síbẹ̀ ṣùgbọ́n ní àwọn ọlọ́pàá sáré ìdí ibẹ̀ pẹ̀lú intelligence wọ́n débẹ̀ wọ́n sì kófìrí wípé àwọn kan wà ń bẹ̀rùn wọ́n sì yọ wọ́n sí ta adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ń jọ bí ẹni pé bàbá àti ọmọ ni ò ẹ́ rí bí agbègbè yẹn ṣe rí báyìí wọ́n so agbègbè yẹn nísìn inú gbógan ni o ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o lábẹ́ gọ́tà tí wọ́n fi wọ́n pamọ́ sí ibẹ̀ náà ni wọ́n ti yọ wọ́n sí ta o ẹ wò ṣe rí i pé inú gbó kìjìkìjì ni mi tí ẹ kọ́kọ́ rò pé wọ́n ń ṣe skit ni aṣọ serious bẹ́ẹ̀ nǹkan mọ̀ ìyan ní Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ ajínigbé lọ́tún lọ́sì ẹ̀rù ti wà lára wọn. ó dá ẹjẹ́ kó mẹ́wọ̀n ẹjẹ́ lọ sọ́dọ̀ àwọn ológun Nàìjíríà iléeṣẹ́ ológun ìkànnà àwọn ọ̀gá ológun ó sọ̀rọ̀ nípa báwọn ṣe máa tírèènì àwọn ọmọ iléeṣẹ́ ológun ó ní àwọn máa kọ́ wọn ní ìwà béèyàn ṣe máa le kókókókó ìwà àjọgbọ̀n wọn ní tírénì táwọn máa fún wọn nù pé sáìdì méjì ní ká ẹ máa ojú méjì ní ká ẹ máa fi wò wọ́n o wọ́n ní ẹ máa fojú níwà tútù bíi àdàbà ẹ máa fi wò wọ́n bẹ́ẹ̀ náà ni at the same time ká ẹ máa fojú ẹranko ká ẹ máa fi wò wọ́n ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn. It has also to do with the training. I don't think anybody wants a docile military. Because, then there shouldn't be military anymore. So somehow the training brings out that animal aspects of the military. And then for the junior ones, these are things that we have to curtail because of the nature of the training. They are made to be aggressive. That's their nature. So unfortunately, sometimes, and then as doing that, we're also teaching them on how to also contain themselves. Respect for human rights, protection of the sick and wounded, all these things that have to do with the rules of war and all this together, just to make them, but it is the nature of training that does that. So again, we have this when you have a prolonged warfare in a place, PTSD, post-traumatic stress disorder. ó náà láti gbọ́ yẹn o wọ́n ní bàbá ti rí àwọn ọmọ iléeṣẹ́ ológun wọn ní tán sì wà wù nígbà míì wọ́n ní ká ẹ mọ̀ wípé tírẹ́nì tán fún wọn ní obi tẹranko wọ́n sì ní kì í ṣèwọ̀n nìkan àwọn náà wọ́n tún kọ́ wọn bọ́n ṣe mọ̀ wà tútù bí àdàbà abálájọ lẹ́nu jọ́ mẹ́ta yìí tí àjọ àgbáyé kan tán fi ẹ̀sùn kàn wọ́n níwájú kóòtù àgbáyé wípé àní wọ́n ṣẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ kan tí kò yẹ kán bá lọ́wọ́ iléeṣẹ́ ológun ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti yanjú ọ̀rọ̀ náà báyìí owó ìgbà náà wọ́n fẹ̀sùn kàn wọ́n járe òun náà lẹ ti gbọ́ lẹ́nu ọ̀gá wọn yẹn jẹ́ àkóńbẹ́ kábọ̀dì sínú ìròyìn míì pápápá. orúkọ ọmọ Adélékè ó sàn ń rò lọ́sàn-án ọ̀nà ìmọ̀lẹ̀ everywhere abẹ́rẹ́ nǹkan ẹ jẹ́ ayọ̀ tẹ̀gàn kó ká tó ti tẹ̀gàn bọ́ àwọn oṣù olóṣèlú ṣùgbọ́n á sọ bí nǹkan bá ṣe ń lọ níbi tí nǹkan dé dúró ń sìn ẹ̀gán ẹ̀ o tọ́mọ ẹni bá ṣe dá ẹja wí nkú sẹ́lẹ̀ máa mórí sẹ́yà ọmọ Adélékè ń gbìyànjú lọ́sùn òǹrè iná yẹn load garage lóṣogbo títí ọlọ́dàrí lọ́yọ̀kan ọ̀nà kẹfíàrí gbogbo ẹ̀ là ń ṣeré this is our small London. náà ní ohun anílà náà ní o àbí wọ́n ní aṣẹ́gìtà náà ní èpo ẹ̀pà bẹ́ẹ̀ rí nǹkan àwọn ará Ọ̀ṣun náà mọ̀ọ́mọ̀ sí voice náà ṣe fídíò yìí o wọ́n láwọn gbádùn iṣẹ́ Mr. Jackson oníjó wọn ní jó nìkan kọ́ ló mọ̀ jó wọn ló tanná fáwọn. ní báyìí ẹja sáré dọ́dọ̀ pásítọ̀ Tóbi o ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Hi, what do you want me to talk about? BPN Nigeria versus politics or politics? You tell me.
Go online now, right now, and tell me under the comment what should PT talk about. This, don't worry about this. They are worldly things. MC20 is one of two, one in America, one in Europe, but they are worldly things. Don't worry. Let's talk about real topics now, guys. Let's talk. Come. ó náà láti bọ́ lẹ́nu rẹ̀ yẹn ó ní nǹkan ayé abáyé lọ ó ní nǹkan ayé ni mọ́tò ó ní òun fẹ́ sọ̀rọ̀ nípa football kò sọ̀rọ̀ nípa Jésù tó gbé sórí ó dá ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lónìí gbogbo tó lóun ti rówó òun àti tí ilé ẹjọ́ sọ gangan ní UK báyìí torí ilé ẹjọ́ ti sọ̀rọ̀ inú àfẹlẹ́ ìṣe intro fún yín ní pápá ilé ìta àmọ́ fi káàdì abala lérèfé ńlẹ̀ ó náà ní ti Délé Fárótìmí tí kéèsì ẹ̀ ń lọ lọ́wọ́ ìwé wọn ti di number 1 best selling báyìí ní gbogbo àgbáyé lórí Amazon ní báyìí ẹ jẹ́ kí a gbọ́rọ̀ lẹ́nu wọn torí wọ́n ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí kó tó di wípé gbogbo ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ lọ́dọ̀ ṣeun channels náà ti ṣe kí ni ìwé yẹn gan bá dé kí ló wà nínú ìwé fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí kà ẹ jẹ́ a jọ gbọ́. Like I have strived to explain, I am dealing with institutions and principalities within institutions. That I have had to deal with persons is, by the way, they are collateral to my preoccupation. Now, anything I have said in relation to any one of them, I am perfectly happy to defend myself before any court of law, anywhere in the world. And the fact of the truth that I have told, they are all in the public space, they are in the public record, they are before the courts. I have not written this book to scandalize or to make money. In actual fact, every kobo derived from this book already pledged and donated to a foundation for autistic children. This is not for gain. But the truth is the truth is the truth. And it must be told without caring about names or reputations. If I have lied against persons, they are lawyers. As you said, Baba is the legal igu in Nigeria. They are the ones who planted the judiciary that we have today. And I know and they know what they did in the case under reference. And the facts of what they did, the malfeasance, is before the court. They can't even, I don't even have to produce a single piece of paper. Everything is in the public space. The problem has also been very deliberate in my presentation and speaking about the book since I wrote it, to make sure that nobody is able to say that I have written the book with the intention of scandalizing persons. When I said Ariafe Babalola denied me justice, I laid out the substance of my allegation in the book that I have written. If I begin to deal with the nuts and bolts of it on your podcast or in the press, that's why you've never seen me tweet any part of the allegation or speak about it publicly. I've put it in a book. That is deliberate. It will outlive me and them. It is not beer parlor talk. It is me putting my words in writing. It is indelible. Nobody can touch it again. Before that book was written, my major prayer was that Ariafe Babalola should live to read that book, or at least have somebody read it to him, or at least have somebody tell him about it so that he's able to rebut, and nobody is going to turn around later on and claim that, why didn't you say this when he was alive? In actual fact, that was why I sued him in his lifetime, so that there would be record that I challenged him with the fact when he was alive. And thanks to God, the God who has given all of us life, he has preserved him as he has preserved me. Ariafe Babalola is alive and well. He is well able to challenge the facts as I have laid them out. ó dàbí update bá ṣe ń kásìtì àmọ́ mo wá fún yín mo kàn fẹ́ kẹ́ ẹ mọ díẹ̀ nù owó tó wà nù ìwé yẹn ní kẹ́ẹ̀sì mọ ibi tí ọ̀rọ̀ yìí ti ń wọ́ wá kẹ́ ẹ lè mọ̀ wípé Délé Rótìmí fúnra rẹ̀ Fárótìmí kò kì í ṣe ní tí ń bẹ̀rù ó sì mọ̀ọ́mọ̀ ó kọ̀wé yìí ó mọ̀ tó fẹ́ fi achieve ara tó fẹ́ fi achieve náà lélẹ́yìí so ó sì ti ní òun ò kọ́ láti fi pawó kankan sí àpò ara òun kọ́ láti fi ṣe ìrànwọ́ fún àwọn ọmọ tó ní ìpèníjà ni. ó dá ẹja fi eléyìí káde rẹ̀ ńlẹ̀ tí àwọn ìyàwó dùn lọ́sìngìn ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé tọkọtaya àti àwọn èrò tán jọ lọ bára wọn yọ̀. a gbọ́ wípé wọ́n mọ̀ ní ìjàmbá ọkọ̀ lórí afárá Mainland Bridge ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan ò ṣe wọ́n o ẹ̀sìjẹ́rìí Yorùbá wọ́n ti mọ̀ wò ó lára àárín ara wọn wípé kí ló ṣẹlẹ̀ kí irú sáìn wò lélẹ̀ irú àpẹẹrẹ wò lélẹ̀ àpẹẹrẹ pé Ọlọ́run kó yín yọ ni o ẹ̀rì mọ́ gbádùn ara yín Ọlọ́run ti kó yín yọ o bóyá kò bá jù báyìí lọ o abáyín dúpẹ́
àbáyín yọ òwúdà ní pápá àpẹjẹ wọn transfer yín sọ̀rọ̀ gáàmì Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn ti àṣálẹ́ ó kún fọ́fọ́ àwọn intro kọ̀ọ̀kan ti mú wá fún yín nínú abala lérèfé ẹ wà gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹ gbọ́ wínníwínní ọ̀rọ̀ lẹ́nu ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby lásàlẹ̀ yẹn mọ̀ bá pín kó kalẹ̀ kó kapọ̀ ẹ mọ̀ bá kọ àmọ̀ràn yín sínú comment section. Oya mo lajú mo rówó mo lajú mo rí mo ní kún lè bà ọ̀tá ò fẹ́ lọ́sùn ká lajú Elédùmarè bàbá ò ṣe ojú ẹ̀mí mo sì máa rọ́lá ìyẹn ní kékeré mi ọ̀rọ̀ àkùkọ nígbà tí ojúmọ́ bá wọn kúkúrúkú ń tàbí wọlé lónìí ojúmọ́ ti mọ́ ojúmọ́ yẹlà pérégedé ojúmọ́ yẹlà pérégedé ó dà yẹn kọ́ eléyìí tí mo kọ́kọ́ fi wọlé ni bàbá náà ló tún kọ adé ń ṣeré lórí adé ń kẹ̀kẹ́ oníbi tí ẹlẹ́yìn jòkó adé kọlu bẹ́ẹ̀ lẹ́yìn ní bẹ́ẹ̀ lẹ́yìn tẹ̀fọ́ o ẹ lọ pé mọ̀mísí adéwà kó wá sanwó gbèsè ẹyin bàdé ò bá rọ́ọ̀sán adé mọ̀ jìyà o ìyá ọ̀dẹ kì í sómi ọbẹ̀ bàbá mọ̀jà jìyà o eré ìṣẹ̀lẹ̀ ìtàkùn arápá tó ń bẹ̀ lọ́n fún ó máa lọ kú yányán ó ṣeré gẹlẹ́gẹlẹ́ bíà ó mutí oyó bá ó ga táǹkọ́ fújì la fi wọlé lónìí bó ti ẹ̀ jẹ́ pé ẹni tó kọ́ náà living legend ni kì í sì ṣe ọmọ kékeré olórin àgbò olórin náà wọ́n yìí kì í ṣe ọmọ kékeré olórin àgbò olórin náwọn náà tẹ́ bá ń gbọ́ àlùjó ẹni tó gbé àlùjó gan lọ́dọ̀ tèmi ni o kó mọ̀ di àríyànjiyàn torí wàhálà àwọn onífújì pọ̀ ẹ mọ̀ ní kọ́mọ ní Bobby kí ló ń sọ yìí ta lọ́ba orin wọ́n sẹ̀ yanjú kan lọ́wọ́ ni wọ́n ní èèyàn kan lọ́ba orin èèyàn kan ní orin èèyàn kan fi rọ́ wa àwa ò gbéyàn débi o àwa ń ṣe é ní o à ń sáwàdà ní o lónìí ọjọ́ keje nínú oṣù kejìlá ọdún 2024 orin onífújì gbajúmọ̀ onífújì àwọn náà ti ṣe díẹ̀ wọ́n ṣe díẹ̀ ń bẹ́ o nínú ọ̀rọ̀ fújì tó máa ń sọ̀rọ̀ àlùjó especially àlùjó lọ́dọ̀ tèmi o ẹni tí mo rí pé wọ́n gbé àlùjó sókè díẹ̀ nù n ò sọ pé nìkan o n ò sọ pé kinní kan ṣùgbọ́n lọ̀rọ̀ kan lónìí torí àwọn sí láwẹ́láwẹ́ ni àmú bàbá wa kan náà tí ó tẹ̀lé tí wọ́n tí ó tẹ̀lé kì í sì ṣe pé tó èèyàn kan ju ẹnìkan lọ láti kọ́kọ́ mú èèyàn kan wá n ò tiẹ̀ fẹ́ ká gbàgbé ẹni bàbá ọtí n ò fẹ́ kí wàhálà àwọn onífújì dé bí rárá ṣùgbọ́n gẹ́gẹ́ bí legend living legend ọmọ Yorùbá ni orin fújì táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò kà sí tán rò pé orin àwọn ọ̀rá ìsà àbí orin àwọn ọmọ ta nìkan ni irọ́ o èmi máa gbọ́ ọgbọ́n pọ̀ ń bẹ́ẹ̀ pàápàá jùlọ tá a bá lọ sí ọ̀dọ̀ àwọn ni mo sì fẹ́ mú wá ní next week mo ti fẹ́ dárúkọ wọn ṣùgbọ́n nípa pé àlùjó àwọn olóyọ̀lẹ̀ wọn ṣe kánífà o ẹ̀yin ọmọ olóyọ̀lẹ̀ náà gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ wà lálẹ́ ọjọ́ yẹn ìpínlẹ̀ wà gbẹ́gbẹ́dìgbẹ́ alólólè wọn ṣe kánífà o àìmọye kánífà náà ti ṣe tẹ́ bá ń gbọ́ nípa kánífà nìbàdàn o western jí kánífà wọn yà pa bàbá ní àmọ́ ọkọ̀ orin just like that kúnlé mi àmàmà wo ọmọ yahoo ọ̀nà bíi àríkò ń bẹ̀ ó ń gùn mí fújì wọn máa ń gùn mí tẹ́ gbọ́ ti ilé ìta mọ̀ next week náà ta ló kọ́ mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ó mọ̀ ṣùgbọ́n mo fẹ́ kí a celebrate wọn àwọn living legend wa nù àwọn òtò nítò èèyàn kan lọ̀gá torí ìsìlẹ̀ mọ́ ní Bobby òun kọ́ ló yẹ kọ́kọ́ mú wa irọ́ eléyẹ gbà fún abẹ́ bá a ṣe ń tó yìí bọ́lọ̀ ń ṣe mú wa nù wọ́n dáa mo kí káàbọ̀ sínú wíkẹ̀ndì tó ní olé ní ọjọ́ sátidé olóyin mọ́mọ́ wọn ní sátidé tó bá máa dára o jímọ̀ sáálà tí mọ̀ gbogbo sunday ọ̀la sunday tó bá máa jùnà o sátidé sára ti ńlá àbáwọ̀ ni wọ́n fi gbogbo ẹ̀ kọrin ara burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà lélẹ́gbẹ̀ kan tí mo ń dún lẹ́yìn àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èmi náà lélẹ́gbẹ̀ tèmi ń bí àyáládé tèmi tí ń wu kẹ̀kẹ́ ibi tí ẹlẹ́yin jòkó sí
ló bá rí ìkọlù yẹn lẹ́yìn àyà ò ní ìkọlù yẹn kankan mo jẹ́rìí rẹ̀. ó dá o ní pápá gbogbo àwọn àkórí ìròyìn táyà ti kó àyà iná ní adé tèmi ó ti wá pa àwọn ìròyìn dálẹ̀ lórí tábìlì mi báyìí onímọ̀ fi sọ̀rọ̀ àjìjà tájọ mọ̀ fi gbéra wa débẹ̀ lónìí o onímọ̀ fi rìn gínìgínì rìn gánìgánì ibà ọkọ̀ arúgbó yín náà ní ibà bí wọn débẹ̀ ibà yànnàná ibà sáranwọlé ibà létéńté èmi náà ní ibà kanjú abẹ́ǹkó ibà sísọ lójú eégún èmi náà ní ibà rìn gínìgínì tíkúmíà ti kúyù rìn gínìgínì ibà gbáǹpọ̀gbì ibà dẹ́ǹkóṣonú ibà ayọ̀míkún ibà ìfẹ́sowápọ̀ èmi náà tẹ́ bá tún lè pè mí ní ibà yànnàná wọ́n tún máa ń pè mí ní ibà kéde fún Yorùbá nation yóò dá fún gbogbo ibà sáranwọlé náà wà ń bẹ ó yẹ pọ̀ rẹpẹtẹ àdájọ́ oyè gbogbo àwọn ti UK ti ń pè mí àwọn ti US ti ń pè mí ọjọ́ wo la sòye ọjọ́ wo ló ń bọ̀ wá kí wa wọ̀nyẹn ní sùúrù ẹ má jà sísọ lójú eégún ní orí afẹ́fẹ́ ṣùgbọ́n wá ti di ọ̀rọ̀ olóyè dé ọjọ́ tá a bá wúyè gbogbo wa á máa sọ o bàbá wa Sunday Igboho gan-an láàbì ṣe grand father of the day yọ̀dà fún yín ó dára ní pápápá alápá ti bí kámọ́fà kóṣòfò torí orin yẹn fẹ́ gba táìmù díẹ̀ ṣùgbọ́n orin fújì mọ́ gùn mí bí ìgbà tẹ́yìn ẹ̀mí bá gbé èèyàn àwọn àkórí ìròyìn tá a mọ̀ mẹ́nubà lónìí ẹjẹ́ jẹ́ntù díẹ̀ àwọn àkórí ìròyìn tá a mọ̀ mẹ́nubà lónìí àkọ́kọ́ nú ẹ̀ náà ni a lọ sí ọ̀dọ̀ pásítọ̀ Tóbi tí wọ́n ní wọ́n fẹ́ lékún UK ó sọ̀rọ̀ ó ní kọ́mọ̀dá wọn pẹ̀gànpẹ̀gàn lóhùn èmi náà sì rí pé ṣé wọ́n ń pẹ̀gàn brọ́dà yìí ni ṣùgbọ́n àṣẹyìn wá àṣẹyìn bọ̀ George adájọ́ tó dá ẹjọ́ lórílẹ̀‐èdè UK ó ti sọ̀rọ̀ sókè o ó sì ti sọ ìdí táwọn fi gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ àwọn ní àwòdà àmọ́ àfihàn lónìí bẹ́ẹ̀ náà ni Tóbi pásítọ̀ Tóbi náà tún sọ̀rọ̀ àti lọ́ọ̀yà tó ń rẹpẹsẹ́ǹtì wọn náà sọ̀rọ̀ pé owó olówó owó kìíní kan léegun náà owó olówó léegun náà pé owó ìyàwó òun lòun náà iye báyìí níyàwó òun gbà lòun fi máa ń ṣe falafolofala níta gbangba níwájú kámẹ́rà ó nídìí tó ń fi ṣe bẹ́ẹ̀ kí nìdí tí pásítọ̀ Tóbi tó fi ń náwó yàlà yòlò àti pé iye tó sọ pé ìyàwó òun ń gbà lọ́dún mo wò báyìí mo ní èlò lélẹ́yìí tó wá fi ná ìná àpà ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀mọ́ wa ń bì wọ́n ń rí ìjọ eléyìí lọ àwọn tó jẹ́ nọ́ọ̀sì àwọn tó jẹ́ kínní nílùú èbò wọ́n ń rí ìjọ eléyìí lọ wọ́n sì nánàkúnà ọkọ wọn ò nánàkúnà wọ́n wá ní owó ìyàwó rẹ̀ ni wọ́n nánàkúnà ó fi ń kọ́ ẹ̀kọ́ ló fi ń kọ́ àwọn àgbẹ̀yìn débẹ̀ lónìí ọ̀rọ̀ ti bẹ́yìn ọ̀rọ̀ ti yanjú wọ́n ti fún ní lẹ́tà deportation gbàgbé kò sí ẹ̀ka kan tó wá pẹ̀gẹ̀ èèyàn kankan ìgbà tó bá di irú nǹkan báyìí náà wọ́n ní wọ́n ń pẹ̀gàn kò sẹ́ni tó fẹ́ pẹ̀gẹ̀ èèyàn kankan Yorùbá òyìn sí lẹ́yìn wọ́n ì gbé sí èèyàn lẹ́yìn torí ipò jẹ́ Yorùbá ní tí mo fi láìkí Yorùbá nù ó ti ẹ̀jẹ̀ wípé ń kó bá wa díẹ̀díẹ̀ torí situation tá a ti bára wa ká nílò òyìnbó ni ìwà gidi ni ìwà tó dáa the best ìwà nìyẹn téèyàn ò ní torí ipò jẹ́ ìran rẹ̀ tó bá ṣe nǹkan tí ò dáa ó sì wọ̀n fún ṣùgbọ́n wọ́n ti fẹ́ fi tiwọn kó bá wa Nàìjíríà wọ́n ti ẹyẹ létí dàpọ̀ mádìyẹ wọ́n ti dà lúrúpọ̀ mọ́ sápàtà nígbà táwọn ìran míì náà ń ṣe bí Ìgbò bá ṣẹ̀ wọ́n ń gbèsìra wọn lẹ́yìn wọ́n fọwọ́ bò bí Haúsá bá ṣẹ̀ wọ́n ń gbèsìra wọn lẹ́yìn wọ́n fọwọ́ bò ṣùgbọ́n àwa Yorùbá àìfọwọ́ ború rẹ̀ wọ́n sì tún ń bu wá sí ṣùgbọ́n nǹkan kan àkíyèsí tí àwa kan kàn pè á sí ni pé bá a bá bá ọmọ wí fọwọ́ ọ̀tún bá ọmọ wí ká fọwọ́ òsì fà mọ́ra ká mọ́ kọ̀ǹdẹ́mù àwọn tiwa àwọn ò kọ̀ǹdẹ́mù pásítọ̀ Tóbi o à ń gbàdúrà fún ní kọ́lọ̀ mọ́ gbé sókè ṣùgbọ́n tó bá jẹ́ pé iṣẹ́ ọwọ́ rẹ̀ tí ò bá mọ́ tọ́lọ́ ń wá fẹ́ dájọ́ rẹ̀ àwọn ò sí inú ẹni tí ó dúró níwájú Ọlọ́run tí ó dá Ọlọ́run dúró bẹ́ẹ̀ bá ṣe tí ò dá ẹ̀jẹ̀ á sọ fún ẹ mọ́jẹ̀ á fọwọ́ bo ẹ̀tẹ̀ wọn ìfọwọ́ bò ó ìyẹn ò túmọ̀ sí pé èèyàn kọ̀ǹdẹ́mù èèyàn báyìí Ọlọ́run sì ṣetán láti dá ó bá sì ti kọ́gbọ́n kó padà lé kò jù bá náà lọ ẹjẹ́ àbò ìwà burúkú ni ẹjẹ́ àsọ síta àwọn Ìgbò wọ́n bá ṣe ń gbó tí wọ́n nítorí pé ó jẹ́ láàrin ẹ̀yàsẹ̀yà ni ó bá ti jẹ́ láàrin ẹ̀yàsẹ̀yà àwa náà lè bo tiwa o bó bá wá délé ká ṣe kí ni ká bá wí bó bá dé ilé láàrin wa ká bá wí torí ẹ̀ Yorùbá fi sọ wípé ẹjẹ́ á lé ẹlẹ́yọ̀rọ̀ lọ náà Yorùbá wa máa fàbọ̀ sí adìyẹ wọn sọ pé àwọn ò ní bá adìyẹ náà wí ṣùgbọ́n ẹlẹ́yọ̀rọ̀lọ́ ẹjẹ́ kọ́kọ́ lè lọ́nà nítorí ẹ̀ wá ti di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà àkọ́kọ́ gbé èsì tiwa lẹ́yìn ṣùgbọ́n eléyìí kì í sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kankan ẹ̀yà wípé ṣe ń tó ṣe dáa ṣé lóòótọ́ ni sọ́wọ́ rẹ̀ mọ́
a ṣe ń sọ pé àwọn Fúlàní wọ́n wá ń pààyàn lẹ̀ Yorùbá, àwọn Fúlàní herdsmen, ṣé Yorùbá ò pa Yorùbá ni? Yorùbá náà ń pa Yorùbá, ṣùgbọ́n ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni wípé bí Fúlàní bá dé, ẹ jẹ́ kí gbogbo Yorùbá pawọ́pọ̀ ká ṣe kí ni, ká lé wọn lọ, ká bá wọn wí tó bá ń ṣe. Tí Fúlàní tí ń pààyàn bá dé, ìtumọ̀ owó yẹn ni pé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká lé wọn lọ, ká bá wọn wí, ká fìyà jẹ wọn, ká kojú wọn, ká gbéná ojú wọn lápapọ̀, ká gbàgbé differences wa, ká gbàgbé wípé èèyàn kan ní Oǹdó, èèyàn kan ní Ògùn, ká jọ fọwọ́sowọ́pọ̀. Ṣùgbọ́n bá ti wá lé wọn lọ tán, ká wá fàbọ̀ sórí àárín wa náà, gbogbo àwọn tí ò dá láàrin wa ká yọ wọn bí ẹni yọ jìgá. Ìtumọ̀ owó yẹn nìyẹn, kò sọ pé kẹ́ ẹ fi oníbàjẹ́ lẹ̀. Ó dá àwọn Ọlọ́run mọ̀ fún wa ní ọgbọ́n táwọn fi ṣe so correct, ṣé mo gbé yín débẹ̀? Ọlọ́run ni kì í ṣe èèyàn. Ó dá àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà ni àdé àgọ́ ọlọ́pàá ní Ọ̀ṣun state, wọ́n náà yìnbọn lu chairman of Ọ̀ṣun state transport management. Ikùn nìbọn ti bà á, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà o. Ní ọlọ́pàá tó ṣe iṣẹ́ láabi yìí, wọ́n lòun ló lídìí àwọn squad kan tó ń pè ní anti-kidnapping, àwọn tí máa ń ṣe lòdì, tí máa ń dẹ́kun, tí máa ń dènà àwọn ajínigbé. Wọ́n lòun ló wá mú bọn tó wá yìnlú sí àmàlù onímọ́tò yìí. Wọ́n ní ló wá bòde ló wá parọ́, wọ́n fẹ̀sùn kan ní o. Ó wá ní àwọn bá ìbọn àti pistol àtàwọn ọta àbọn nílé rẹ̀ ni ó wá fẹ́ sá lọ náà. Péyàn bá ti àwọn fẹ́ sá lọ sí òfin ní kẹ́ ẹ yìnbọn lù níkùn àbí kẹ́ ẹ yìnbọn lù lórí nígbà tí ò sí pé ó nàbọn sí. Ebẹ́sẹ̀ náà ti máa ń yìnbọn fún ẹ ń bá fẹ́ sá lọ kó mọ̀ bá rẹ̀ ṣe sá lọ mọ́. Àbẹ́sẹ̀ kan náà fi ń sá lọ nígbà tí ìṣepò lu ọ̀fẹ́. Wọ́n sì lẹ́ni yóò sá lọ wọ́n ló ti mo ti fún yín ní detailing. Lọ́rọ̀ kan ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti gbéná wojú àwọn ọlọ́pàá o. Bẹ́ẹ̀ náà ni ọ̀gá ọlọ́pàá náà ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣé ìgbésẹ̀ tán wá gbé ṣé yóò mú justice wá tó bá ìpínlẹ̀ Ọ̀ṣun lára mu, ṣé yóò ra ẹ̀mí ẹni padà? Torí pa lónìí pa lọ́la bí ẹkún apọkọjẹ, kí ló dé ìbọn tán ní kẹ́mọ́ fi dáàbò bá aráàlú lẹ fi ń pa. Eléyìí ni ọ̀rọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sọ sókè o. Àbá wọn gbé àbá wọn amplify lónìí lórí ètò. Lónìí náà ni kò ní dọ́là o. Bẹ́ẹ̀ náà la tún ti gbọ́ nínú ìròyìn mi o, ọ̀rọ̀ Wike tá a mú lánàá, arábìnrin kan ti jáde síta o. Ó ní Wike já ilẹ̀ ń gbà, ó ní ibi tó ń fi ṣe recreation park, ó ní Wike jàgbà nítorí pé ó súnmọ́ ilé rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Dèjì Adéyanjú, bẹ́ẹ̀ náà ni Dèjì Adéyanjú agbẹjọ́rò reign of the moment, ó ní orúkọ rẹ̀ ń lọ fáfáfá, ó ti lọ fáfá, ó ti lọ fáfá, amúlùdùn inú mi dùn, ó ń lórúkọ rẹ̀ ń lọ fáfá ní ìsìn lẹ́nu àwọn èèyàn. Ẹnu ẹ̀ tún ó tún mọ̀ ọ̀rọ̀ sọ, kì í sì ìran èèyàn kankan ti ẹ̀yẹ́ Dèjì, ìmọ̀ràn wọn ju àdó lóró ọ̀rọ̀ káàkiri ti ẹni. Òun ló ń represent very dark man, ara táwọn èèyàn fi mọ̀ nù. Ó ti wá ṣàtìlẹ́yìn fún ìyá yìí o, ó ní kó gbẹnu sí máìkì kó sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀ bá gbọ́ ogbon tí ìyá ìdá alẹ̀ ní kí ló dé. Ṣé Wike fẹ́ dọlọ́run ni? Wọ́n ní sọ fẹ́ dọlọ́run l'Àbújá ni, sọ ti gbàgbé pé òun ó ṣe táàmù òun tán, sọ ti gbàgbé pé òun náà ní ambition presidency. Bọ́gà rẹ̀ bá ṣe tán òun náà ń padà bọ̀ wá bẹ̀ yìí pé ẹ dìbò fóun. Pé bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ ṣe dáadáa, pé ṣé ó wá yẹ kó fi iṣẹ́ burúkú kó fi bà dáadáa rẹ̀ jẹ́? Mo ní ẹ filẹ̀ èdè ni báyé ti bá ti dèèyàn bá ti fẹ́ mú èèyàn bí ṣe máa ṣe ọ̀rọ̀ inú ẹ̀ ń dùn. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n bá ń ṣe àìdá, táwọn èèyàn wá ń sọ̀rọ̀ wọn, inú wọn tó máa ń dùn sí ní máa ń gùn wọn. Àwọn èèyàn wá ní kórè fi ti bá sọ̀run gáà, bàbá wa kan ló sọ bẹ́ẹ̀ lánàá, kórè fi sàríkọ́gbọ́n mi wá ní ó dá owó bá kò lọ́dọ̀ bá sọ̀run gáà kó gbanú bíbélì lọ kó wá sọ́dọ̀ àwa kìrìsìtẹ́nì, á sọ ẹni tí ó lọ fi ṣèrántí tí ó mọ̀ fi ṣìwà. Kórè ìrántí Fáráò kó rántí Herod tẹ́fọn kó sí nímú tó sì pa àbí ìṣe Herod náà ni. Kórè ìrántí Ámánì náà. Gbogbo ìwà tí ń wù yìí ó dá àbí kò tó bẹ́ẹ̀ ni, ṣé wàá rẹ̀ ò tó bẹ́ẹ̀ ni? Àgbẹ̀yìn débẹ̀ àmù fọ́nrán ibi tí ìyá yẹn ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni Dèjì Adéyanjú òun náà gbóhùn sókè ó sọ sí o. Nípa náà ni nípa pàpà àmù fọ́nrán àwọn sojó ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà tàn lé lẹ́nu iṣẹ́ ológun àwọn méjì ní án. Ìkan pariwo sókè pé nígbà tẹ́ léun lọ lé kí ni kó ṣe kò ń rè mọ́ pàtẹ́wọ́ fáwọn fámìlì òun lé ni ebi bá ń pa wọn, kí ni kò ń jẹ, kí lòun ṣe tẹ́ fi léun. Ìkejì náà nítorí pé òun jẹ́ content creator tó ń lo ilé aṣọ iléeṣẹ́ ológun ni wọ́n ṣe ní òun ò gbọ́dọ̀ ṣe mọ́. Mo ní àmúṣe rántí Q Abiola náà tó náà ti fìgbà kan jẹ́ navy tán, ó nígbà kan tán sọ́mọ̀nù ẹ̀ náà táwọn ọmọ Yorùbá pariwo pé ẹjọ́ o
tender judgment with mercy o tí iléeṣẹ́ ológun ti ń fò lókè navy sí navy ní ológun òkè àbí orí omi iléeṣẹ́ ológun navy ṣé navy ni àwọn olómìmọ̀ ní navy àwọn torí omi ẹ má bínú tí iléeṣẹ́ ológun navy tí wọ́n ránṣẹ́ pé ọjà ẹ̀ ó jẹ́wé ya o kí ló tó ń lo aṣọ àwọn bọ́ọ̀bà kó òun sí ológun kúkú wá kó tó náà sì rí tender resignation gbà náà tá a gbọ́ pé ó ti fi iléeṣẹ́ ológun orí omi lẹ̀ ṣùgbọ́n àwọn eléyìí wọ́n náà ti lé wọn pé kí ló dé tán náà ń sọ̀rọ̀ mọ́ pọ́fẹ́ǹsì ni lẹ́yìn ìgbà tán ti lé yín tán ti dismiss yín tẹ̀ tún wá ń wọṣọ iléeṣẹ́ ológun kiri iṣẹ́ ẹ fẹ́ rè mọ́ ṣe bí ológun kẹ́rè mọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn kẹ́ mọ́ dẹ́rùbà àwọn èèyàn wọ́n ní ibi tí ọwọ́ ti bà wọ́n nù wò ó dà á mú fọ́nrán wá fún yín níbi tán ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni àwa sáré dé Rivers State níbi tá a gbọ́ wípé àwọn kan tí wọ́n dóòlà ẹ̀mí wọn torí bí àwọn agbófinró bá mú àwọn oníṣẹ́ láabi pàápàá jùlọ àwọn ajínigbé a máa rí wọn tán máa kọ̀yìn sí kámẹ́rà àwọn náà máa mú gbé àwọn náà máa rí mú jù táwọn èèyàn ní tán máa kóbọn kó ogun ẹ̀ sọ́wọ́ wọn táwọn náà máa confess àwọn kan tí wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé ṣé lóòótọ́ sí àwọn ará abiṣẹ́ ẹ̀sìn yẹn mú sẹ́ẹ̀ sọ pé ẹ̀ṣẹ́ yìí kọ́lẹ̀ kọ́ wọn ní tán máa wá sọ ṣùgbọ́n báyìí ó ń jọ bẹ́ẹ̀ nípa àwọn ọlọ́pàá Nàìjíríà náà ti wá step up game wọn ní bọ́n bá ṣe mú àwọn ajínigbé wá táwọn fẹ̀sùn kàn tí wọ́n ń gbọ́rọ̀ lẹ́nu wọn níbẹ̀ làwọn ó mọ̀ mú àwọn tán jí gbé náà wá kàn náà wá sọ tẹnu wọn wípé nígbà táwọn bá ń sọ sí orí kámẹ́rà táwọn sọ fún iléeṣẹ́ ìròyìn pé àwọn mú àwọn dóòlà ẹ̀mí àwọn kan pé ṣé kò yẹ ṣé kò tọ́ kàn náà mọ̀ mú irú àwọn ẹni bẹ́ẹ̀ wá pé ó yá ẹ wá sọ̀rọ̀ káwọn ayé lè mọ̀ wípé iṣẹ́ ribiribi làwọn ń ṣe iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà wọn làwọn ń gbìyànjú lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n ní ṣùgbọ́n omi ló pọ̀ ju ọkà lọ ó dá àmù fọ́nrán ibi tí àwọn yẹn ti kọ̀yìn sí kámẹ́rà èyí tó lè kọjú sí kámẹ́rà náà àbí èyí tó lè kẹ̀gbẹ́ díẹ̀ sí kámẹ́rà ó kẹ̀gbẹ́ sí kámẹ́rà ó sì sọ̀rọ̀ púpọ̀ ó dá àmù afúnyín kò ní dọ̀la kọ́lọ́mọdé àkósọwọ́ ajínigbé ohun tí ojú àwọn aráabí ń rí Ọlọ́run ló yọ mí inú wọn láwọn ò fẹ̀mí wọn ṣòfò àwọn aráabí àwọn bọ́ìsì mi ò mọ ibi tán ti kọ́ àwọn àṣẹ burúkú yìí kò sì sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àjọmọ̀gbé la mọ̀ tán mọ́ jí kì í ṣerú àwọn ajínigbé ilé gbọ́mọgbọ́mọ nígbà táwa kéré ọmọdé náà wọ́n jí gbé wọn ìdí àgbà gbé nǹkan burúkú tó ń tẹ̀rín gbọ́mọgbọ́mọ ló wà ń gbà náà ó gbọ́ pọ́mọ kan ní í ṣe ó gbọ́ kì í sì ṣe lémọ́lémọ́ ìmọ̀ jìnnà síra wọn ìgbà míì gan wọ́n máa rí ọmọ òun wọ́n máa rí padà ṣùgbọ́n ní ìsìn ṣé ẹ rí bọ́ ṣe ń fi àwọn èèyàn bọ́ ṣe ń fi ẹ̀jẹ̀ àwọn èèyàn ṣòfò ó ti pọ̀ jù ajínigbé tí ń gbé èèyàn sóògùn owó wà ajínigbé tí ń gbé èèyàn kó lè gba ránsọ́ọ̀mù lọ́wọ́ rẹ̀ tí ó túlẹ̀ wà eléyìí tó jẹ́ wípé yóò gba ránsọ́ọ̀mù tán yóò tún pa ó wà eléyìí tó jẹ́ wípé amọ́niṣe ni afàìmọ́niṣe ni aṣẹ́ni tán bá ní dárò tó jẹ́ wípé ó súnmọ́ ẹni yẹn tó fẹ́ gbé pa àwọn náà wà àwọn tí wọ́n dúró sójú títì wà tán mọ̀ èèyàn rí ṣùgbọ́n wọ́n bá ti rí mọ́tò tí ń kọjá lọ mọ́tò èrò ó yá ẹgbẹ́ wọn ó yẹ mọ́ pé àwọn olólùfẹ́ yín èyí tí ò bá ti rí olólùfẹ́ rẹ̀ pé wọ́n padànù ni àwọn tí ń jiyàn gbé tán ń ta ẹ̀yà ara náà ọ̀pọ̀lọpọ̀ wọn wà ṣùgbọ́n a gbọ́rọ̀ lẹ́nu àwọn tí Ọlọ́run torí kó yọ kì í ṣe kékeré o. ó rà láti bẹ̀ láti bọ́ sí iléeṣẹ́ ológun o tó sọ wípé àwọn ti pa àwọn èèyàn tó tó 1,034 àwọn èèyàn aráàlú kọ́ o wọ́n ní àwọn terrorists àwọn agbésùmọ̀mí àwọn táwọn ń wá wọ́n láwọn ti pa ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ náà làwọn mú èèyàn tó tó 11,000 ẹgbẹ̀rún mọ́kànlá ó lé díẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn rescue àwọn tí wọ́n jí gbé àwọn tí wọ́n jí kó lọ́wọ́ Boko Haram lọ́wọ́ gbogbo ẹ̀ wọ́n ní àwọn náà tó 6,376 láti bẹ̀rẹ̀ ọdún yìí títí di àkótá wà wọ́n láwọn sì mú àwọn èèyàn lọ àwọn ń pa àwọn oníṣẹ́ láabi lọ wọ́n ní ṣùgbọ́n ara àwọn fẹ́ fún yín report bẹ́ẹ̀ náà láàmú fọ́nrán ọ̀gá ológun wa àwa náà sí atótónu tá a bá lè ṣe ní tó kàn wáyà lẹ́nu ni wípé wọ́n sọ iye àwọn àmì tẹ́mi wọ́n ṣòfò sí àbámi kankan òkú náà lára àwọn tó gbéná wojú àwọn ará lára àwọn tó gbéná wojú àwọn tán pa yìí àìmọye ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà náà ló lọ sí nítorí ẹ̀ tí ìbá ṣe wípé n tó dé lóníkáwá wò dídà ló dà tọmọ dẹ̀gbẹ́ wọ́n ní ìgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ army Nàìjíríà they used to be one of the best army in the world pàápàá jùlọ wọ́n ní lórí ilẹ̀ ogun orí ilẹ̀ wọ́n ní army Nàìjíríà gbogbo òlù ní mọ́ ránṣẹ́ sí wọn gbà yẹn ẹkọmọ́ọ̀gì ní ẹgbọ́ Liberia gbogbo eléyìí tí wọ́n lọ ṣe ní Sierra Leone gbogbo eléyìí tí wọ́n lọ ṣe ní South Africa nígbà apartheid kì í ṣe kékeré kò wírin
àwa àmọ́ tó dé tí gbogbo ẹ̀ wá lùpọ̀ báyìí nígbà tán tí ẹ̀ ti ń láwọn bí ò gbọ́ ìlú tán ti ní àwọn dáríjì pé terrorist rí ẹ lè sọrú ẹ̀ lójú Amẹ́ríkà ó bá yín dáríjì jẹ́ terrorist kò ṣẹlẹ̀ rí Nàìjíríà nìkan ni mo ti máa ń gbọ́ wọ́n fún wọn l'amnesty wọ́n fún terrorist l'amnesty àmú fọ́nrán rẹ̀ wá fún yín àmú rìpọ́ọ̀tì ẹ̀ wá fún yín lónìí eléyìí láàmú fi káde gbogbo abala àkórí ìròyìn ní pápápá wọ́n wà mọ́ gbé yín wọ inú abala sánáwọlé gẹ́gẹ́ bí oyè tẹ́ fi mí jẹ ó yá ẹ bá ń ṣe cheese ẹ ṣe mú sí musáfẹ́ rí yín ń ta ayọ̀ ló bá dé àwa ò ní rònú bí o àwa ò ní rònú kankan àní fìrònú para wa pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa àwọn bàbá wa àwa táwa ń diaspora àìrí nǹkan socialize pẹ̀lú ẹjọ́ sátidé ní ìsìnkú ọba bọ́ta gbogbo òta ló dá páropáro àwa tá àti àfẹn tó bá ń gbé high street lókù níbi táwọn ariwo díẹ̀díẹ̀ wà ariwo tó bá pa náà ó sì dápa ní ògbọ́dọ̀ pariwo kọ́ rè mọ́ fi da ará àdúgbò rẹ̀ láàmú ó rárá mọ́ pariwo ó mọ̀ dá ṣeré rẹ̀ ni ó mọ̀ dá rẹ́rìn rẹ̀ kì í sì ṣe táìmù téèyàn mọ́ jókòó ta kó fẹ́ gba ó fẹ́ yẹ̀rùn kì í ṣe táìmù òtútù burúkú ló ń bẹ́ ń ta so nídìí èyí gbogbo àwa ará diaspora mo mọ̀ pé program wa ó dùn mọ́ wa àtúwá lè dákún tara wa kò sí fàájì sport kò síbi kankan tó ti fẹ́ lọ gbafẹ́ pátápátá ó re àwọn McDonald's nǹkan sàn wá ní gbìgbìgbìgbì èkó ń bẹ̀nu bó o bá tiẹ̀ lóòní ṣẹ́gan pé o fẹ́ gbọ́ ariwo kàn wọ mọ́tò láti ibi tó o bá wà kó o lóun lọ Ọjọ́ta kó o rè dúró just 2 hours lọ́jọ́ ta kó mọ́ rìn lọ́kọ́ mọ́ rìn bọ̀ ọmọ wò ìran gan ò ní jẹ́ kó rántí pé ọjọ́ ti lọ bó ṣe ń rí ọ̀hán lọ́mọge lọ́mọ rí àwọn ọlọ́sọ̀ ọ̀rọ̀ lọ́mọ ríran wò ọmọ rí oríṣiríṣi onímọ́tò àwọn onímọ́tò tí ń bára wọn fa wàhálà àwọn kọ̀dọ̀tọ̀ bọ́ ṣe ń pariwo mo sí òṣòdì mo sí oríṣiríṣi mo mí sí Èkó àdúgbò mo ti yín bó ṣe ń polówó àdúgbò yín òṣòdì wọlé òṣòdì ọ̀gá o ìkájà long ẹ̀mọ̀pá náà wọ́n pe bọ́sọ̀ọ̀bù bí bá gbígbó wọn débẹ̀ bọ́sọ̀ọ̀bù ni àkórí ìròyìn tá a ṣe parí tán yẹn ó dáa o àwa àwọn gbé yín lọ sínú abala sánáwọlé ní pápápá mo fẹ́ dẹ́rìn pa yín díẹ̀ ni yóò dáa fún gbogbo àmì òfẹ́ gba táìmù yìí àkọ́kọ́ tá a kọ́ mú ló ń bẹ́ẹ̀ ẹ jẹ́ adé ọ̀dọ̀ wa bàbá Sunday Igboho níbi tí bàbá wa ti sọ̀rọ̀ lórí bàbá Muyideen Ajani tán papòdà lánàá tá a gbọ́ pé wọ́n ti rè bá ọlọ́run wọn wọ́n ti ń sinmi láyà Allah bàbá wa Sunday Igboho náà wá bọ́ sójú kámẹ́rà wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀ wọ́n sọ ìwọ̀nba díẹ̀ wọ́n pay tribute kápẹ́ báwọn torí gẹ́gẹ́ bí akọni tán jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ òwe kí ló kàn wọ́n ń bẹ́ kí ní àní kò sí jà tán ń jà nìkan mọ́ jà bàbá wa Sunday Igboho mo mọ̀ study Sunday Igboho ń tèmi ni mo mọ́ study ẹ̀ ní bẹ́ẹ̀ bá rí mi gbà mí ti ń bá silent ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní bọ́bí ò tiẹ̀ ṣe live show mo mọ́ silent mọ́ silent ń gbà mí bẹ́ẹ̀ ni ààyè ẹ̀ wà mo study Sunday Igboho débẹ̀ ni kì í bá wọn pariwo wọ́n fẹ̀sùn kàn yọ ọmọ ní dán lóhùn mo study ẹ̀ ní o mo sì ń study ẹ̀ dọ́là ẹ bá ń sásílẹ̀ agbára ẹ jẹ́ gbọ́ bí bàbá wa ṣe pay tribute tẹ́lómi ò mọ̀ ní àwọn mùsùlùmí bóyá àwọn láìkì Yorùbá nation àbí kìíní kan àwọn míì gan ti tẹnu wá bàbá wa Àjàní láwọn ọ̀rọ̀ kan tán sọ lójú ayé wọn ṣùgbọ́n nígbà tí wọ́n sì ti fi ikú sí àgbàlagbà nígbà tán wà láyé gan wọ́n ju àgbàlagbà ní ìsìn náà tó wá fi ikú sí àgbàlagbà gbogbo everybody tó wà láyé àmọ́ gẹ̀wọ̀n náà ni kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́ àwa nítorí pé kínní káwa ní irọ́ o ẹja pay last tribute fún wọn kì í sì sáwọn mùsùlùmí nìkan láwọn wò pé kán pay tribute fún wọn àwọn tá a jẹ́ kìrìsìtẹ́nì náà bẹ́ẹ̀ náà làwọn tó ní jẹ́ oníṣẹ̀ṣe tí wọ́n ní ìran kankan lọ́kàn ìfẹ́ lẹ̀sìn tó yóò dáa fún bàbá Sunday Igboho ẹjẹ mọ́jẹ̀ ń sátótó nu jù ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu bá a bá paradé a tẹ̀síwájú nínú ìròyìn sánáwọlé. ẹ bẹ̀rù Ọlọ́run kíkú mọ́ ka gbogbo wa tẹ́wọ̀n yẹn mọ́ ẹ lọ́wọ́
ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá mi tẹ́ bàbá mi dènà àjà níbí kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rí kó ṣàforíjì fún wọn kó pàṣẹ wọn rẹ́ gbogbo àwọn ọmọ wọn tí wọ́n tó ń sunkún lọ́wọ́ kọ́lọ́run bá mi tù wọ́n nínú bàbá ọlọ́run fi rẹ̀ hàn ẹ̀rọ ọlọ́run ó pa bàbá lọ́jọ́ Friday ó fi hàn pé ẹni ọlọ́run dáadáa ni bàbá Mainland Bridge gbogbo ẹ̀yin olóṣèlú tí bàbá kékeré fún kí bàbá tó kú tó ń bàbá lọ ẹ lọ yí padà o ẹ lọ yí padà kẹ change ẹ tètè lọ change so ẹ lọ yí padà o ẹ tọ́jú mẹ̀kúnnù ọdún. bàbá náà fún yín lówó. bàbá fún mi ní $100,000 kún $500,000 bàbá ní lọ kọ́lé tí mo sọ fún ẹ ilẹ̀ tí mo wá kọ́kọ́ rà wọ́n tún lù mí ní jìbìtì bàbá ní mọ́bìnú ń bẹ̀ kí n filẹ̀ mọ́ jà ń bẹ̀ lọ́ọ́ rà mí mo tún wá rà mí mo kọ́ lóṣù mẹ́fà mo wá kọ́lé tán ìyàwó mi wá ní àpè àwọn pásítọ̀ wọn bá wa ṣàdúrà ń bẹ̀ mo ní mi ò jí yẹn ṣùgbọ́n mi ò pe bàbá mi tó ṣàdúrà tí mo fi dólé pásítọ̀ méjì ni ó wà ń bẹ̀ wá wò tó jura wọn lọ́jọ́ yẹn pásítọ̀ wà ń bẹ̀ bí pásítọ̀ ṣe dé mo ní pásítọ̀ yẹn lọ jókòó ná kílẹ̀ ń dámọ̀ olúwa ní sọ fún ọ pé èdè wo ló sọ fún yín sáwùsá ní àbí yíbò èmi gba gbóró nǹkan báyìí gbọ́ ọlọ́run tó ní mímọ̀ mi gbogbo nǹkan báyìí ò sínú ayé mi ò lè rí nẹ́sí mi tẹ́lẹ̀ kó gbà mí ṣe mógùn mi ò ní gbà bàbá wa ṣe àdúrà sílẹ̀ yẹn nígbà bàbá parí àdúrà tí mo rí pé ara mi fúyẹ́ bàbá wa ní Sunday mo ní yẹn eléyìí tó ọkọ yìí ó tún kọ́ mi mo ní yẹn lójú ayé mi náà ló sì kọ́ ń wà bẹ́ẹ̀ ẹ̀rọ lọ tó gbà mí pé ìwọ bàbá tó wájú lẹ̀ bàbá ní kúnlẹ̀ ìyá rẹ̀ dàwọn onímọ̀ mi rè ẹ bọ́ bí ìyá ẹ mọ ṣètò fún Sunday ìyá mi ò fún mi ní kankan rí lẹ́yìn kó bí mi sílẹ̀ ayé ó sì sàmọ́ sàdúrà fún mi ó sọ fún bàbá ń jẹ mo fọlọ́ ń bọ̀rọ̀ èmi àwọn ọmọ bọ́yọ́ lájẹ ń kọ̀rọ̀ mi ṣùgbọ́n ìyá bàbá mi lọ tọ́ mi dàgbà ìyá sì ni ìyá ni ọlọ́ba ń fọ̀rọ̀ kẹ́yà yẹn ìyá dáadáa ni tó jìyà nítorí tèmi nìkan gbogbo ọmọ tí bàbá mi bí 21 èmi nìkan lọ fọ́nà tó dé jìyà lórí ẹ̀ kì í fẹ́ rẹ́ nìkan kan jèmi lọ táwọn ẹ̀gbọ́n bàbá mi bá ń bá mi jà torí tálákà ní á gbogbo náà mọ̀ mi kúnra mi lórí tí èdè tó wọn bàbá mi ọ̀rá lè dé gbé ọkọ̀ lédè babaláwo ni wọn ọ̀rá nìkan kan ń sẹ́ àjùmọ̀ mú nǹkan èmu tí níjọ́ tí mo ti délé ayé mo fi lu àgbórí mi ò mu sìgárì mi ò mu gbórí. bàbá mi ti jẹ̀ bí mi mo ní bàbá ẹ bá bọ́rọ̀ mọ̀kátọ́ bá ní èmi àtòfin lu àgbórí ẹni ó bọ́ta mi ò mú rí lẹ́yìn kí n mú mi mi sì fẹ́ yàwó rí mi ṣe mo ní yàwó tèmi mo lè fẹ́ bàbá ní fẹ́ tó wù mí ó fi wọ mẹ́rin mo ti wà ní mẹ́ta. ọmọ kẹsì ni bí wọ́n fẹ́ mo wá kọ́ ilé yẹn tán pásítọ̀ wa gba máìkì mo ní wá sẹ́mọ̀ sọ̀n kankan mọ́ bàbá ti ṣàdúrà ẹ̀yẹn wọlé kẹ́ jáde ẹ̀ ládùúgbò kankan lẹ́nu mọ́ bàbá ti parí ètò mo wá ń bẹ mo ń fi ó kọ bàbá jẹun bàbá mi ń bẹ mo á sọ bàbá mi pé bàbá tẹ sọ mo ti mọ̀ bàbá mi ní bàbá rẹ nìyẹn tọrọ bá ti rú ọ lójú lọ bá ní kò sọ fún o mọ sí nǹkan kan mọ lọmọ bá bàbá yẹn ọ̀rọ̀ wa rú mi lójú èmi àti gómìnà wọn fa wàhálà tọrọ lágídí lèmi gómìnà náà lágídí èmi ò ṣe APC Ládọjà lèmi ń bá ṣe gómìnà ní dandan mo gbọ́dọ̀ ṣe tí n bá ṣe ń fi lulẹ̀ fún mi ẹ̀rí làlẹ́ nù mí ní gómìnà wàhálà ọ̀pọ̀ gan mo wá ọwọ́ ní kọ́lọ́pọ̀ mo wá mi kiri kọ́ kámọ́ tàǹkì lọ́lé mi wọ́n wá kámọ́ tàǹkì wá mi wá fẹ́ jà mo bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀ pé à ń bá yín jà gan ẹ̀rẹ̀ sáré àwọn ọlọ́pàá ní gómìnà lórí káwọn wá ẹ sọ fún gómìnà pé ẹ̀rí mi ẹ̀ mọ̀ lọ mo lọ má lọ bá bàbá mi pé bàbá gómìnà ẹ fẹ́ ka jà ọ̀rẹ́ ní da ẹlẹ́dẹ̀ ní mi ọ̀ ń dà mí láàmú gan o bàbá ní Sunday bàbá gbé fóònù lẹ́sẹ̀kẹsẹ̀ gómìnà ọ̀ àmọ́ tí ń ṣe ọ ni ọ̀fẹ́ kọ́ lọ́wọ́ bí ọkọ̀ pa ọ̀rẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni kí ló dé wa ti Sunday fọ kí Sunday ilẹ̀ sí tiẹ̀ bàbá ní kí ló ta ló tún kọmísánná ṣe tí wọn wá jẹ́lẹ̀ ọ̀sẹ̀ tì nìyẹn ṣé Sunday ní ọ̀nà ọmọ wa kiri wèrè ní ọ́ni tí wọ́n bá bí ọ̀dà lọ lé rẹ̀ padà tí gómìnà bá ní o jíṣẹ́ sọ pé mi mú ìdí ní sọ pé ọ̀gbọ̀dọ̀ débẹ̀ mọ́ wèrè ní ọ́ni ọlọ́lé rẹ̀ Sunday bọ́lá ọ̀dẹ̀ kankan mọ́ ọlọ́lé rẹ̀ lọ́sùn láti bàbá mi tẹ̀ ti pàṣẹ òun lọ́lọ́ mọ́ ránṣẹ́ mi akọ́nílé mo sùn jọ́kẹ́ ní ọ̀sẹ̀ kan oṣù kan. olóòdà ti bá lẹ́nu bàbá wa yẹn o ṣe rí pé ìfẹ́ ló lè mú yàn ṣerú nǹkan báyìí ìfẹ́ ni ṣé inú àwọn wáàsí bàbá sáà ti ríbi tí ìmí ìta ti gbọ́ mi ìta ní àwọn kí ni bàbá ń sọ yìí kí ni bàbá wa ń sọ yìí bó ni bàbá ṣe ń sọ̀rọ̀ báyìí pàápàá jùlọ lórí tọ̀rọ̀ mufti àti olúwo ṣùgbọ́n àwọn ò ṣe rí ọ̀rọ̀ ní tí ó jẹ́ sọ̀rọ̀ yìí ṣe rí ọ̀rọ̀ struggle mọ́ bẹ èèyàn kankan mọ́ bọ́n wà ń bi tán ti ń ní èèyàn kankan tán ti ń mú èèyàn kankan lọ́ta o torí ẹ̀ mo ṣe ní mo máa ń study Sunday Igboho iṣẹ́ tí ò bá ti rán mi nínú ìhùwàsí rẹ̀ dandan kọ́ ni kán pè mí pé bọ́bí sọ báyìí ṣùgbọ́n nínú ìhùwàsí rẹ̀ iṣẹ́ tí ò bá ti rán mi mi ò ní jẹ́ torí èmi rí pé kò mú èèyàn lọ́ta ìmú nígbà tí gbogbo ọ̀rọ̀ àríyànjiyàn ń lọ kóòtù pẹ̀lú Gani Adams kò jáde wá rí èèyàn kankan fi kò jáde wá tàkùrọ̀sọ sí yẹn ìmú bọ́rọ̀ yẹn sì gbóná tó àìmọye àwọn èèyàn ló sì ti ń pè mí Bobby ṣé ẹ ní ìṣẹ́jọ́ mọ́ ni ṣé ẹ ti rè gbẹ̀bẹ̀ lẹ́yìn Sunday Igboho ti rè gbẹ̀ ó gbà náà ó gbóhun tó bá wù ní kó ṣe èmi fẹ́ràn ẹ̀ dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti fẹ́ràn ẹ̀ débi pé ó rásìsì ẹ̀ mọ́ ìjà struggle òmìnira lẹ fi ń ṣeré báyìí
èèyàn máa ní ọ̀tá nínú struggle òmìnira. ẹ rè study bàbá wa Awólọ́wọ̀, ẹ rí i pé bàbá yẹn gan-an kò mú ọ̀tá kọ́ta. ẹ rè study bàbá wa Awólọ́wọ̀, ara sẹ́tẹ̀mí gbà nìyẹn o. mo study Sunday Igboho is one of the people tí mo mọ́ study, tí mo sì fi ń kẹ́kọ̀ọ́, tí mo fi ń wùwàwù, tí mo fi ń ṣèwàwù. ẹ mọ́ bá àyàn kankan ní gbọ̀ngbọ̀n títì kankan o, mọ́ mú yàn kankan lọ́ta o, pàápàá jùlọ tó jẹ́ ọ̀ràn rẹ. bọ́rọ̀ yín ò bá yéra yín ní ìsìn, ó ṣeé ṣe kó yéra wa lọ́la o. mi ò ní o bá ọ̀dàlẹ̀ ṣe o, ẹ tọ́lọ́run bá ti tú àṣírí ẹ̀ mú ò ní o bá ṣe o, ṣùgbọ́n mọ́ mú yàn kan lọ́ta. róòlù tọ́lọ́run fẹ́ kó ní kálukú play ní ti ń play òun, bí ò bá sì play ẹ̀ àní mọ̀ta o. ẹ jẹ́ ká mọ̀ dúpẹ́ látara yẹn o. róòlù actors and actresses ní gbogbo wa o, eléré orí ìtàgé. róòlù tán fóun kó play nù ní ìsìn, bẹ́ẹ̀ bọ́ ṣe fún Judas Iscariot ní róòlù tó bá lọ ó pa àkókò kùsù. ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọ̀dàlẹ̀ náà wọ́n fọkùn síra wọn lọ́rùn ni, kò sí èèyàn kankan tí ó pa wọn. ṣùgbọ́n jọ̀ọ́ mo bẹ̀ ọ́ nínú struggle yìí, a bá jà àjà, ṣùgbọ́n mọ́ fi sínú bí ọ̀tá, wọ́n mú yàn lọ́tà kó o lè tètè rọ́nà lọ, lèmi ṣe ń sọ bẹ́ẹ̀. bó o déwájú Ọlọ́run tó fẹ́ ṣe nǹkan fún ọ, bó bá wọnú ọkàn rẹ pé o dìyàn bẹ́ẹ̀, yóò pẹ́ kó tó rìlíìsì oore tó fẹ́ fún ọ. torí ẹ̀ lára ṣe ń fa yọ̀pọ̀ tí ẹ̀ ń ti ṣèbàjẹ́ tán àti mọ̀ ọ́n àní dọ́dọ̀ rẹ̀ ká pèsè lọ́wọ́ mọ́ ni. àwa máa fojoojúmọ́ ṣépè fún wa, máa bú, ó ti ṣe a sì ti kọ́gbọ́n ń bẹ̀. ọgbọ́n yẹn ni káwa wá múlò, ká fi press forward, ká wá fi success wa, àṣeyọrí wa, ká wá máa fi já wọn tàn mọ́, ká máa fi lù wọ́n lọ́rẹ́. wọn ní lè sọ̀rọ̀ síta, yóò wá di sóònú ẹ̀kún àbùmọ́ra. ṣùgbọ́n wọ́n ń jáde à ń ṣépè fún yàn kan, à ń ṣe mọ́ bá yàn mú yàn kankan lọ ta o. mọ́ bá yàn mú yàn kankan lọ ta o, kó o lè tètè rọ́nà lọ ni. ẹ́mbásì ọ̀ dáríjì lọ́kàn rẹ, ṣùgbọ́n mọ́ bá ṣe débi pé yóò rí ọmú mọ́, ṣùgbọ́n mọ́ mú lọ́ta. rí gẹ́gẹ́ bí wípé Ọlọ́run fi gbé ọ sókè ní ó kó lọ béèrè lọ́wọ́ àwọn tó ti soríire, béèrè lọ́wọ́ Sunday Igboho gbogbo òdojúkọ tó ní. ṣé Ọlọ́run fi gbéga ni àbọ̀ Ọlọ́run fi fà wálẹ̀? kí ló wáá dé tí Sunday Igboho ò mú èèyàn kankan lọ́ta? kí ló dé tí ò mú èèyàn kankan lọ́ta? lẹ́yìn tó mọ̀ pọ́ta rẹ̀ gan-an ni mo gbọ́ pé bàbá dámì, owó bàbá dámì gan yóò tún fún lówó, yóò tún bùn ní nǹkan tí ó ti gbàgbé ọ̀rọ̀ àná kó lè rí èèyàn bá sí. ṣùgbọ́n yóò wà mọ́ bá wọn ṣeré lọ́ọ̀kan pé wọn ò ní gbà kí Sàtáánì tún lù ọ́ sí mi ná. ó ṣe rí nu. ẹ já mọ́ appreciate bọ́lọ̀ bá ń tú àṣírí ọ̀dàlẹ̀ o, ṣùgbọ́n ẹ má mú yàn kankan lọ́ta o, ká lè tètè rọ́nà lọ. ara preaching tèmi rí ẹ̀kọ́ ni mò ń sọ fún yín o, lára ẹ̀kọ́ tí mo rí lára Sunday Igboho nù. ọwọ́ Ọlọ́run làwọn ọ̀tá rẹ̀ wà. àwọn kan ló dìyàn mú ọwọ́ Ọlọ́run. ẹjẹ́ ọpọ́ mbẹ́ ẹjẹ́ àwọn inú ẹmọ́bìnrin jẹ ọ̀rọ̀ bàbá ara Sunday Igboho wọn ń gùn mí ni ló bá ti dorí ọ̀rọ̀ wọn báyìí. ó dáwọ́ nínú ìròyìn sánáwọlé táwọn fi káàdì gbogbo rẹ̀ ńlẹ̀ òun láti gbọ́ pọ́n ní àjọ NNPC wọ́n ní àwọn 45,689 ó kù díẹ̀ kù pé 46,000 wọ́n náà ń forí gbárí fẹsẹ̀ lú ẹsẹ̀ lọ sí ibi tó ti fẹ́ ṣe test, wọ́n fẹ́ ṣèdánwò àti ríṣẹ́ àti wọlé sí NNPC. mo wá ní kì í ṣe NNPC tó sọ pé non-existing rẹ̀, kì í ṣe NNPC tó sọ iṣẹ́ kí náà fẹ́ lọ sí tó odidi 45,000 ọmọ Nàìjíríà tó ń wáṣẹ́ lọ́bẹ̀ tó lọ sí aptitude test. ààyè mélòó ló wà ńlẹ̀? NNPC ò jáde wá sọ. bí èyàn ò bá wá iṣẹ́ síbì kan, bí èyàn ò bá ṣe vacancy síta, post téèyàn wá, ó sọ pé iye èèyàn tẹ́ ń wá tó 1,000 o. aptitude test ti rọ̀wùlẹ̀ wá ń ṣe fún odidi 45,000. èèyàn mélòó lẹ fẹ́ gbà síṣẹ́ káàkiri Nàìjíríà? ẹ̀ sọ. ṣùgbọ́n lọ́rọ̀ kan ọmọ Nàìjíríà náà kànràn wípé orí afẹ́ àpéyà àwọn tó wá fẹ́ wọlé ní ìsìn tọ́nà bá fi ṣe onípòlítíkà tí ì ṣe slot náà fi ṣe tọ́nà fi àwọn Nàìjíríà gangan sí bóyá NNPC àárọ̀ náà lọ. mo jẹ́rìí ó lè rọ́nà lọ
àwọn èèyàn gidi wọ́n lè ráwọn èèyàn gidi gbà tí ì sí àwọn gbàrọ̀gùdù tí kì í ṣe àwọn gbàrọ̀gùdù àwọn ọmọ olóṣèlú tó tún máa lọ bàbẹ̀ jẹ́ wọ́n sì láwọn ọ̀pọ̀ ńláńlá náà wà ń bẹ̀ ẹ̀kan sáà fà àwọn ọmọ nàìjíríà sí o àbí wọ́n jẹ́ káwọn ọmọ nàìjíríà wọlé síbẹ̀ òun náà lẹ̀ ń wò bí tó ti ń ṣe tẹ́sítì fún wọn pọ̀ lọ ní jaburata ó dà ní rí jù báyìí lọ nínú abala ti sanáwọlé lónìí ní pápápá because today is Saturday àwa fààyè gba àyá náà ti ń jọ́ọ̀gì ẹ mọ̀ pé téèyàn bá ń gbá bọ́ọ̀lù lórí pápá wọ́n bá fẹ́ exchange players èèyàn kó mọ̀ jọ́ọ̀gì lẹ̀ èmi mo fẹ́ fún àyá ní batting èmi fẹ́ bọ́ta mo fẹ́ sinmi díẹ̀ lórí àga tí àwọn reserve ti mọ́ jókòó wọn mo fẹ́ sinmi díẹ̀ àyá ó yábọ̀ bí wá gbé àwọn èèyàn wa débẹ̀ ní pápápá nínú abala àwọn olólùfẹ́ wa. ó dá ẹjẹ́ amú láti bí ẹjẹ́ ń kọ́kọ́ kí èèyàn mi bàbá àrólé tẹ́ntẹ́n yọ̀ọ̀dà fún yín àrólé bàbá tẹ́ntẹ́n jàre àbí káròdì má sọ kárọ̀ sọmọ́dì kídì sámọ́ ti gbófo happy birthday to you ìgbà ọdún kan bẹ́ẹ̀ náà ni àníwá yín ti láàrin wa o láṣẹ ọlọ́run Èdùmàrè gbọ́gbọ́gbọ́ lọ́wọ́ yọ dorí ẹ̀ mọ̀ yọ ni o ẹ̀ ní dín ẹ̀ ní pẹ̀ dín láṣẹ ọlọ́run Èdùmàrè lẹ́ni ọjọ́ òbí yín náà bá ń yọ o á tún kórajọpọ̀ ní next year àtúnjọ yọ̀ báyìí náà ni ìbànújẹ́ ó kéré ó tóbi kò wá ní kàn yín kò ní kángun sí yín o ẹ̀mí àtàwọn tèmi ń bì àti gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá káàkiri àgbáyé àní happy birthday to you ìgbà ọdún kan o àmọ́ rí yín bá o láṣẹ ọlọ́run owó ọmọ ọlá ẹ mọ̀ kọ́lémọ́lé ẹ mọ̀ ralẹ̀ mọ́lẹ̀ ọlọ́run ó wà fààyè gbà yín níbi ire ẹ ní dínkù o láṣẹ ọlọ́run ó gbà àwọn tèmi ń bì ẹ bá ń kí wọn happy birthday. Akọni ọmọ Yorùbá ni bàbá pé akọni a sì mọ́ fìdá lálẹ́ gàràgàgàgà ni ẹ bá mú dàjáde kì í ṣe dàtàn fi ń bẹ́yàn lórí o kẹ́ ẹ bá ń fi lálẹ́ gàràgàgàgà kẹ́ ẹ bá ń kí èèyàn mi ẹnìkan mi kẹ́ ẹ bá ń kí wọn fún ọjọ́ òbí wọn fún tòní. mo fi tìfẹ́tìfẹ́ kí n káàbọ̀ sínú abala comment section tòní yàwá Tina Packers àwọn ni àkọ́kọ́ fi léde wọ́n ní thanks a million Bobby for the info ẹ ṣeun ìyá wa yóò dáa fún yín ojoojúmọ́ náà wọ́n kọ kọ́mẹ́ǹtì àfojúrí kọ́mẹ́ǹtì yín ẹ mọ́ bínú sí wa o. bẹ́ẹ̀ náà ni Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ káre o èmi ni mo kọ́kọ́ dárúkọ Dáúdọ̀ Ikú Àkàrà ṣùgbọ́n ẹ ò dárúkọ wa nínú comment section báwo tilẹ̀ fowó wò yín à ń fowó ra dátà ẹ kú partial o ẹ ṣé o mo ti di ibà partiality nù. àní àwa ìbínú ń bì á mọ̀ fi gbogbo ẹ̀ dọ̀wẹ̀kẹ́ ni ẹ mọ̀ sábìnú ẹ mọ̀ bínú àti lo kọ́mẹ̀ntì báyìí o bàbá Ọlábọ̀dé Ọlájúwọ̀n láìsóbìn èmi náà mọ̀ ṣe bẹ́ẹ̀ o ta ni gbogbo èèyàn ní wà tẹ̀sán èmi gan-an mo ṣe wà yìí ẹni tí ò bá ti fún mi ní lọ́ọ̀fù lónìí wọn ò ní dá lóhùn ẹgbẹ́ ojú kan ní wọn fi ka kọ́mẹ́ǹtì yín ìyá wa Kúdírát Ọláníyàn wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìgbádùn ara yín o mo ń gbádùn o ẹ ṣé o ẹ má dá wọn olórí wa lóhùn gbogbo wọn Ọlọ́run ó máa fi ara ni wọ́n àmì déédéé ààyè. At Baba Tayo Ajayi, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, if they explain Nigerian to you and you understand, they didn't explain it well. A son use police to arrest the law for a civil matter instead of going to court. How can a son forget about jurisdiction? Ṣùgbọ́n tí wọ́n sọ náà ni wípé wọ́n ní kì í ṣe civil law, civil case. Wọ́n ní criminal case ní Èkìtì. Wọ́n ní ṣùgbọ́n lẹ́kọ̀ọ́ wọ́n ní kò tí ẹ̀ ní kéèsì libel ò ní kéèsì lẹ́kọ̀ọ́. Ó dá o ẹ̀sìn ṣe wọ́n ní Ọlọ́run wo Nàìjíríà àti àwọn alágbára ire o ire bàbá wa. At Rafiat Yowa wọ́n ní VDM you're right, the man and his other people gagged together for the kidnapping of Dele Farotimi. Nigeria is not a country and those calling themselves ruling the country, Nigeria government, always oppress less unfortunate people. What Dele wrote comes out to the truth. They are all criminals, elders. The book's already in circulation. Nothing can be done about it. Everything Dele wrote was true. Ẹ ṣé, èmi ò tí ká mo kàn rí fìrìfìrì ẹ̀ ní o. Ṣùgbọ́n èmi náà mo ti order rẹ̀. Kájọ ọmọ tó wà nú ẹ̀, kájọ ọmọ bó ṣe ń lọ, wọn ìfẹ́ kan tú àwọn láṣìírí. Ó dá o at Ìyáwá Àárín Adé, wọ́n ní ẹ kú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby, teaching practice ni àwọn teachers in training máa ń ṣe ẹ̀ṣẹ̀ kò yé mi débẹ̀ ni ẹ ṣeun wọ́n gbé wa débẹ̀.
bẹ́ẹ̀ náà ni àtìyá mi Morohun Adébọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ìwé Délé Fárótì mi ti bestseller nìyẹn wà bẹ́ẹ̀ rí Ọlọ́run ti gbògo fún ọ̀lẹ broda Délé lójijì ìwé tó ti di ó ti dìlú mọ̀ká ó já kùtùkùtù káàkiri àgbáyé àṣírí wa tú kọjá Nàìjíríà tó yẹ ká mọ̀ sínú mọ́ káwọn olùwé mọ́ kọ̀wé àwọn olórin ló kù báyìí orin fàájì entertainment làwọn ń kọ́ kiri wọn fò tọ́ sínú orin wọn mọ́ ẹ̀rù ń bà wọ́n bíi ti Fẹlá wọn kọ òdodo bíi ti Fẹlá ta ló lè gbéná ojú ẹkùn Fẹlá bẹ́ẹ̀ náà ni Andrew Tóyìnbó wọn ní bàbá Fẹlá Aníkúlápó ló kọ́ Ọ̀gbẹ́ni Bobby abẹ́ẹ̀rí àpèrè akọni náà bàbá ń fi dà lálẹ́ gàràgàgà yọ̀ dà fún yín. Àtọ́lámídé Túbí wọ́n ní palatable Fẹlá Kútì bẹ́ẹ̀ ni bàbá wa Fẹlá ló kọ́ Moriam onífàdé wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú ètò nípa ti ọmọ akẹ́kọ̀ọ́ Abẹ́òkúta Ọlọ́run abáwa fún ní àlàáfíà nípa ti olùkọ́ ní agbára Ọlọ́run àní ṣíṣe o àmì o gbogbo apápátá àní rógun àkóbá lẹ́nu iṣẹ́ wa o àmì àkóbá gbáà ni àkóbá ni. Bẹ́ẹ̀ náà ni Abíọ́dún Olúṣínà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby in fact you are evergreen music at Shina from Greece yóò dáa fún yín ọ̀nà òní ìdímọ̀ yín gẹ́gẹ́ bí orúkọ yín wọ́n ní ọ̀nà ìdímọ́jọ́ láti là ọ̀nà ìdímọ̀ òrùn o ọ̀nà òní ìdímọ̀ yín láṣẹ Ọlọ́run kò ní ìdímọ̀ gbogbo wa o ẹ mọ́ Shina lọ. At Ṣọládé wọ́n ní our people are just uncontrollable greedy due to unguided price tag lórí ọ̀rọ̀ ẹ̀dìyẹ tá a sọ wọ́n mọ̀ ní poultry tí wọ́n àti ṣe poultry Nàìjíríà ní ìsìn gbáǹkọ́ gbìmọ̀ ní ìṣùgbọ́n àwọn èèyàn wa náà ní lọ́wọ́ o ẹ̀dìyẹ kan 25,000 mo sì gbọ́ wípé náírà mi ti ẹ̀ gbọ́ mo rí ni náírà ti ń ní agbára ju ó ti ń gòkè báyìí kí ló wáá dé táwọn oúnjẹ adìyẹ nǹkan tán wálẹ̀ ebi náírà náà ní gbogbo ẹ̀ dìrọ̀mọ̀ náà so mọ́ bó làwọn economist ti Nàìjíríà ṣe ṣe tí náírà wálẹ̀ ṣùgbọ́n tí nǹkan òdìwó lọ́jà ẹ̀ tún ti bẹ̀rẹ̀ ẹ̀rọ. Akeem Apenola wọ́n ní ibà gbé wa débẹ̀ to raise poultry farm it's very very expensive for feedings bẹ́ẹ̀ ni àwa náà gbọ́ ṣùgbọ́n adìyẹ tó ń tàn 5,000 tẹ́lẹ̀ anyways ó ti pẹ́ mi ò mọ iye tó ń ta adìyẹ last kó tó di pé èmi ló kàn wọlé ó ti wá di 25,000 irú 25,000 yẹn sìn bóyá adìyẹ ń gbà yẹn bóyá wọ́n ń tà ní bóyá bí 8,000 or 10,000 torí bí nǹkan ṣe fò ẹjẹ́ àfojú ẹ̀ wò tá ládìyẹ náà ó dà o bẹ́ẹ̀ náà ni Elizabeth tó ní àwọn ní Ọ̀gbẹ́ni Bobby àti àyẹ́ ikú iṣẹ́ takuntakun kò ní súyún àmì o ta ni kárí bá wí bí kò sí àwọn olórí wa kò possible kó kúlù fún ìrandíran wọn láyé àti ní ọ̀run. Ìbá ìròyìn I travel last year to Nigeria was terrible the way Nigerians behave at the airport àwọn ènìyàn wa gan kò respect ara wọn rárá even those that came from abroad too ẹ ká lẹ́jàre ẹ bá ń kí bọ̀dá ìyá ò gbọ́ ọ̀rọ̀ gidi wọ́n ní kò possible kò kúlù fún wọn ká kúlù fún wọn nítorí rẹ̀ ìyàwó Elizabeth ojú yín dà ọ̀rọ̀ yìí ó bá mi lójijì. Bẹ́ẹ̀ náà ni Laisi Ibrahim wọ́n ní Fẹlá Aníkúlápó ló kọ orin tí Ọ̀gbẹ́ni Bobby kọ yẹn bẹ́ẹ̀ ni kì í ṣe mi mo ní Fẹlá Aníkúlápó bàbá wa ló ní òdodo ọ̀rọ̀ sì pọ̀ nú orin rẹ̀ nígbà tó lọ tán làwọn èèyàn tó mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ náà ni Adérónkẹ́ Adépọ̀jù wọ́n ní teaching practice ní olùkọ́ tí ó fi igi gún ojú ọmọ iléèwé náà ṣe o Olúwa kò ní jẹ́ kí á rí wàhálà o Ọ̀gbẹ́ni Bobby mọ̀mọ́ mi ní kí n gbowó jọ̀hún wá ilẹ̀ ń bú o bú mi ẹ̀ ń pè mí ránṣẹ́ sílé ẹ̀ ń pàkíyèsí mi sílé ẹ̀ sì jẹ́ mísì o ẹ ò ní rásájò ní agbára Ọlọ́run àmì o gbogbo wa ní rásájò bẹ́ẹ̀ náà ni adéríbi gbẹ́fẹ̀lì ṣe àwọn ní Wike nífẹ̀ẹ́ designer blue raincoat tarpaulin kò dá báyìí ó wà ní Paris tí President Tinubu mú dání lọ láìpẹ́ yìí ó yẹ kí ìyàwó rẹ̀ sọ fún pé ẹ̀wù yóò bá ìgbà mú paríparí kò tún fíìtì ẹ̀ ṣe ló dà wá lẹ́jọ́ rọ̀rọ̀rọ̀ bóyá kó ló mọ̀ gbé wéètì kó náà lè fíìtì. At Yorùbá Nation Lafẹ́ TV wọ́n ní palaba sing by Baba Fẹlá Aníkúlápó Kútì àti orí mi èwo ní í ṣe o ẹlẹ́dàá mi èwo ní í ṣe sing by barrister Dr. Sikiru Ayinde MFR Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun o oṣù bàbà kò ní dìwà mẹ́rù lọ àmì o from Hong Kong lọ́hùn ẹ represent wa ń bẹ̀ dáadáa o yọ̀ọ̀dà fún yín o ẹ bá wa sọ èdè Yorùbá sí yẹn
mo gbọ́ pé wọ́n ìṣe ìbò náà ń bẹ̀. àti bàbá wa Rahimi Yusuf wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby òótọ́ ni adìẹ tí mo rà níjẹta òde yìí o adìẹ mẹ́rin jẹ́ 80 náírà irọ́ 80 náírà kọ́ lẹ́fẹ́ kọ́ bóyá 80 ẹgbẹ̀rún náírà lẹ́fẹ́ kọ́ 80,000 mẹ́rin ẹ̀rà 20,000 so tóbi dáadáa torí 80 náírà 80 náírà nìyẹn o. náà ni àtọ́lá olúwa ajíbádé wọ́n ní Fẹlá Ransom Kuti ẹ ṣeun ìyá wa yóò dáa fún yín wọn ò ní wá yín tí o a ní àwọn new commenters lónìí. bẹ́ẹ̀ náà ni Ajibola Hassan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby your news always put smile in me every time I always watch and listen to your news wọ́n tẹ love mẹ́ta tèmi nù ẹ̀yin àti àyà ikú ìpalẹ̀mọ́ ọdún láyé wa bí o àwọn kan ti palẹ̀mọ́ ẹ̀dọ́rùn o ọ̀rọ̀ ńlá wọ́n wá tẹ love mẹ́ta sáà yá ok wọ́n fi jíṣẹ́ ṣe o from Liberia yóò dáa fún yín. at Victoria Adéribigbe wọ́n ní ẹkú iṣẹ́ ọpọlọ o àgbádùn yín dáadáa Alhaji Barrister òun ló kọ orin lẹ́fẹ́ kọ òkè òun ló pa irọ́ wọn pa kankan ẹ ṣe yọ̀ọ̀dà fún yín orin kejì yẹn ní iye wọ́n sọ̀rọ̀ sí wọ́n ní orí mi èwo ní ṣé o wọn lálàájì Barrister ló kọ́ ẹ ṣeun yọ̀ọ̀dà fún yín. at Ọláni James ṣé mo gbà James náà ni wọ́n ní Mr. Fẹlá Aníkúlápó Kuti yes you are correct. at Asísọpẹ́ Olúwa wọ́n ní Fẹlá Aníkúlápó Alhaji Sikiru Ayinde Barrister Ọ̀gbẹ́ni Bobby Olúwa kò ní gbóhùn lẹ́nu yín o from Ajísọpẹ́ Ìjẹ̀bú àmì o dédé wọn tèmi ní Jẹ̀bú ṣé mi gbà. bẹ́ẹ̀ náà ni at Saidu Akànnì wọ́n ní Fẹlá Kuti ló kọ ẹlẹ́ẹ̀kejì Sikiru Ayinde Barrister Fuji King ẹ ṣeun ẹgbàá o. at Amos ọwọ́ jorí ẹ̀bọ̀bọ̀ ọgbọ̀lọ́wọ́ yọ jorí wọ́n ní bí ayé alágbèsè rí nìyẹn o àwọn olórin nìhun ìyá wa kan tiẹ̀ sọ wọ́n náà yàtọ̀ síra wọ́n ní ìkan ọmọ Haruna wọ́n ní olórin méjèèjì yàtọ̀ ṣùgbọ́n wọ́n rè tún o. bẹ́ẹ̀ náà ni at Josephine Aláwìyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ìtìjú ní gbogbo wòtòwòtò tí ọkùnrin yìí ń sọ o dé wọn jáde sí ìlú ọ̀làjú ni òyìnbó tó ń sọ kò dáagára kò correct dáadáa no là ń gbọ́ ní ìsàlẹ̀ yẹn Wike náà ń bá wí o àbí èmi náà wò no lèmi náà ń gbọ́ tó sì ń fagídí sọ ṣé wọ́n lọ rẹ́ǹtì wọn ni kò yé wa o àwọn èèyàn gidi bẹ̀ ní sọ no àyà ẹ gbà wá lọ́wọ́ àwọn tó ń pariwo òyìnbó ró ó mà ṣe o kò tiẹ̀ sí proper integrity mọ̀ shame all I pray for is Yorùbá nation no going back. bẹ́ẹ̀ náà ni àti Amodinat Solomon wọ́n ní àyà wàhálà ẹ̀ pọ̀ what music is this again lóò pàlàbà orin Fẹlá ni ìyá wa Amodinat Solomon one of the best kọ̀mẹ́ntàjàre èyìnbó ìgan pọ̀ one of the mò ń wo oúnjẹ wájú mi ni mò ń ka níwùsì so ọkàn mi wà níbi oúnjẹ ṣùgbọ́n a parí níwùsì náà one of the best commenter ní ìyá wa yìí gbogbo bó ṣe ń wò lẹ́sẹẹsẹ àwọn ìsì bá wa wọn ìbínú pé àìlò kọ́mẹ́ǹtì wọn ìbínú mo gbé fún yín òyà Amodinat Solomon. náà ni at Christiana Ogundiya wọ́n ní Fẹlá ló kọ́ o bẹ́ẹ̀ ni ẹgbàá dáadáa. at Isaac Strongtar wọ́n ní what has Dele written that could outweigh what Fẹlá Aníkúlápó has uprooted in his music life otoni the only difference is the method of template ìkọ́kọ̀wé ìkọ́kọrin a mọ̀ wípé alásọtán ọ̀rọ̀ ní Fárótìmí you are very very on point but the truth will always be vindicated bẹ́ẹ̀ ni òtítọ́ ni ó lékè ìtumọ̀ rẹ̀ nù ní Yorùbá ẹ ṣeun bàbá wa wọ́n máa ń sọ̀rọ̀ jáàmù lóòótọ́ nígbà míì tó jẹ́ pé wọ́n fèpè sí gan tán ṣùgbọ́n ìtara báwọn olórí ṣe ń ṣe Nàìjíríà ẹ̀ mọ̀ àti ìmọ̀ àwọn òótọ́ kan o béèyàn bá débi àṣírí lórí ọ̀rọ̀ Nàìjíríà òun náà ó ṣépè fáwọn arábí o. náà ni at Williams Adesina wọ́n ní dear Bobby I will advise this lady to ship her electric worker to Nigeria not to waste her time any gadget that contains electric metals no airline will accommodate it. I had similar experience with Emirates some years back. They explained to me that it will affect the plane engine. This for safety. I have to ship the materials. They need to have explained to the woman. Yoruba Nation will be the best option. Thanks. Ilé ìbò ni bàbá wa Williams. Ìbò yín ó dùn ká mọ̀ràn.
bẹ́ẹ̀ náà ni Àtọ́lápéjú àṣà ìwọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà nípa ti arábìnrin tó ń sọ wípé wọn ò gbé òun àti electric cycle tí ó rà ọ̀rọ̀ rẹ̀ kò jẹ́ ó ní láti gbé bí ẹrù tí ó máa check-in ní o. Ó ṣiṣẹ́ pẹ̀lú Nigeria Airways fún ọdún 15. Mo sì mọ̀ nípa ẹrù gbígbé àti èyí tí ó lè gbé wọ inú aircraft kí ó lọ check cycle yẹn kí ó san owó nígbà yẹn ni ó lè kọjá ló lè kógojá bí bẹ́ẹ̀ kọ́ ibẹ̀ ló máa sùn sí. Yorùbá Nation no going back. Love from Chicago. Ẹ tí ìdá mi lóhùn ẹ̀yin ará Chicago, kí ló dé tẹ́ mọ̀ pé Chicago ní Chicago ṣé ṣí ni? Kí ló dé tẹ́ mọ̀ pé ebi chi ni mò ń wò yìí yóò dà fún ìyá wa. Àwọn tí oríire Nàìjíríà sojú wọn dáadáa rè wọ́n tún bá wọn ṣiṣẹ́ wọ́n bá wọn ṣiṣẹ́ yóò mọ̀ yà wọ́n lẹ́nu nísìnyí ni pé Nàìjíríà ò ní airline kankan mọ́. Ó dá o at Samuel Olúwa Ṣẹ́gun Yorùbá Nation no going back, together we move. Bẹ́ẹ̀ ni move. At Akíndélé Ọlátẹ́jú wọn ní ẹkú iṣẹ́ Olúwa o Ọ̀gbẹ́ni Bobby àwọn tó fi Portable jọba gan ni ní orúkọ bàbá ọmọ àti ẹ̀mí mọ́ ẹ máa bá mi kí àyà o. We're expecting you in UK. You are one of the best presenter if not the best. Great Oskotec. Great o àwọn tá a jọ lọ school rẹ̀ yóò dáa fún yín. Akíndélé Ọlátẹ́jú lẹ́sà òkè àbí yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni àti olórí Èyí Oge níwọ̀n ìgbà tí àwọn olóṣèlú bá ti fi ẹ̀yà mi lùjẹ̀sà mo ṣe dárúkọ ẹ̀sà òkè tán ní mo pèrè akọni àfidàlálẹ̀ gàràgà náà wọlé. Wọ́n ní níwọ̀n ìgbà tí àwọn olóṣèlú bá ti fi gbogbo owó ìlú wa ra jẹ́ẹ̀tì bíi 2-3 fún ara wọn ààyè rẹ̀ wá dà láti ra jẹ́ẹ̀tì 3/4 fún gbogbo orílẹ̀-èdè. Kí ni ó wá kan ọlọ́jẹ̀lú pẹ̀lú bóyá Nàìjíríà ní Nigeria Airways or not? Àfi kí Ọlọ́run ṣàánú gbogbo wa o. Ga o personal jet ní gbogbo wọn sì ń fowó rà kiri tó jẹ́ pé tán bá Airways àìmọye iṣẹ́ ló máa mú wá fáwọn ọ̀dọ́. Ga o ẹ ń bá rè é ṣiṣẹ́ pilot tó lè kàwé lórí ọ̀rọ̀ pilot Nàìjíríà ìta ni ó ti ríṣẹ́ o kó mọ̀ retí iṣẹ́ Nàìjíríà o. Ẹ̀rọ ni Sani Àtíkù wọ́n ní ọmọ olórin ó dàbí ọlọ́jà tó ń tọ́jà rẹ̀ ní o tàbí ọmọ olóṣó iṣẹ́ ọwọ́ ló ń ṣe ó dáa. Ẹ̀rọ ni àtàrábìnrin Oyíndàmọ́lá wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun bàbá wa Ọ̀gbẹ́ni Bobby kò ní rẹ̀yìn ní agbára Ọlọ́run kò sí ọjọ́ kan tí Nàìjíríà kí ni ìṣòro Yorùbá Nation no going back. Ó dáa iṣẹ́ ìyá wa yóò dáa fún yín. At Shem Logan wọ́n ní àsìkò ọyẹ́ ni iná máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o bẹ́ẹ̀ ni o káwọn èèyàn ya kan fetí lẹ́kọ̀ọ́ kan mọ́ fúra o. Bẹ́ẹ̀ náà ni at Rufus Akíndúró wọ́n ní Alhaji Àyìndé Barrister àwọn náà kọrin yẹn ṣeun o ẹgbàá. At Bọ̀sún Oyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby à ń gbádùn ẹ o keep up the good work ẹ ṣeun àjọ ń ṣe ni o. At ní Bernard wọ́n ní Fẹlá Aníkúlápó Kútì number 2 Dr. Sikiru Àyìndé Barrister ẹ ṣeun ẹgbàá ẹ̀yin náà gbà 101/100. Bẹ́ẹ̀ náà ní Motilọ́lá Kọ́mọláfẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà ò lè dára mọ́ o prepaid meter tí a gbà láti 2015 bàjẹ́ lẹ́yìn ìgbà tí NEPA gba ìmọye owó pé wọ́n máa tún ṣe wọ́n ti ní ẹ má sanwó fún wọn mọ́ síbẹ̀ kò ṣiṣẹ́ wọ́n tún ní àfi tí a bá lọ san 170,000 báyìí o kí ká tó rí tuntun gbà. Ẹ mọ́ ọdọ́gbọ́n ṣe fídíò níbi tó bá ti ń sọ àwọn kìíní fún yín ẹ mọ́ ọdọ́gbọ́n ṣe fídíò ẹni tó bá sọ bẹ́ẹ̀ fún yín ká lè rí rìpọ́ọ̀tì dáadáa. Yorùbá Nation la fẹ́ òun làwa náà fẹ́ gbogbo wa tá a fi ń lé ìlú wa rèé. Ó dá o Àgbàlíkís Ṣófọláhàn wọ́n ní ẹ̀ka alẹ́ o ibà ọkọ̀ arúgbó èmi lẹ̀ ń ké sí ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ àmín. Fẹlá Aníkúlápó Kútì ló kọ orin tòní o ó dàárọ̀ from Lubbock Texas. Mo gbọ́ bẹ́ẹ̀ ń rí ẹ ṣeun yọ̀ọ̀dà fún yín USA náà sì ni Lubbock ẹ mọ̀ gbádùn o ẹ mọ̀ kọ́mọ Lubbock o. Bẹ́ẹ̀ náà ni at Udon Fẹ́mi Nukofo wọ́n ní they don't want tinted glass ṣé ìyẹn tán ìṣòro tó ń jà wọ́n ni abẹ́ẹ̀rí ara security measure náà ní ṣá ṣùgbọ́n báwọn politician bá gbé tinted car ṣé wọ́n máa mú wọn.
bẹ́ẹ̀ náà ni at anointed wọ́n ní I have bought Dele Farotimi's book from Amazon. It's coming on the way. I believe in the prayer that says let my enemy make a costly mistake that will move my life forward. Àbí o kí Dele ṣáà kókó yọ nínú àhámọ́ tán fi sí. Ṣé ẹ sì wá rí Dele kọ ìwé yẹn láti make owó kò ìwé àti sòótọ́ ni o láti tú àṣírí ni o inú wa sì dùn wípé wọ́n ti wá fọwọ́ ara wọn tú àṣírí ara wọn fún gbogbo ayé rí. Bẹ́ẹ̀ náà ni at P Ọlápọ̀ Òyìnlọ́lá wọ́n ní ó Bobby Barrister Dókítà Síkírù Àyìndé Mobọ́láràn Bàrúsátù kò wọn délẹ̀délẹ̀ ni o ní ó kọrin tẹ́ kọ wọlé yẹn o ẹ ṣé o ẹgbàá o ẹ mọ bàbá wa délédélé. Bẹ́ẹ̀ náà ni at Moruf Bello wọ́n ní Fẹlá and Barrister wọ́n ṣe ṣókí wọ́n ti ẹ̀jẹ̀ ogún rárá ẹ̀sìn ọ̀dà fún yín bí mo ti fẹ́ nu. At More Adéyẹmí wọ́n ní Fẹlá Aníkúlápó Ransome Kuti ló kọ orin àkọ́kọ́ yẹn o Síkírù Àyìndé Barrister ló kọ orin ẹlẹ́ẹ̀kejì yẹn ẹ mọ̀ sí ẹgbà ń tààràtààrà. Bẹ́ẹ̀ náà ni at Grace Ogunṣínà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ o bẹ́ẹ̀ ni lábúlé wa o a ò mọ nǹkan tí wọ́n ń fi kòkó ṣe ṣùgbọ́n àwọn tí òkè òkun ní wọ́n ń fi ṣe chocolate tí gbogbo àgbáyé ń jẹ à ń tán fi kòkó ṣe pọ̀ nǹkan oúnjẹ náà ni àwọn beverages nǹkan kan ẹ̀ tán fi kòkó ṣe coffee kó a máa fi sórí coffee náà báyìí wọ́n máa ń ṣe lébúlébú ẹ̀ báyìí bí eruku Òṣòdì tá a máa wọ́n sórí coffee ń bí báyìí tá a máa fi ṣe ohun tán fi ṣe pọ̀ owó ni kòkó tẹ́ ẹ bá ń gbọ́ tán sọ pé igi owó bẹ́ẹ̀ náà ni àtúrátì bọ́mbà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby abẹ́ come out for road make I see front jare na baba 70 Aníkúlápó Kuti sing wàhálà e go get na wàhálà e go get mo ní àdán come out for road o rántí bọ́mbà. Bẹ́ẹ̀ náà ni at Timmy Titus ara àwọn mẹ́mbà tó ń fowó wò wá rí owó ń dàpọ̀ mi ò ní mọ̀ sọ pé ń fowó wà mọ́ torí àwọn kan mọ̀ wò pé àwọn tó ń fowó wà ní àìmọye àwọn tó ń fowó wà táì kì í tí mẹ́sẹ̀gì wọn gan tí a kà á ẹlòmíì gan ò kọ mẹ́sẹ̀gì ẹ mọ̀ jà sọ̀rọ̀ kọ́mẹ́ǹtì di nǹkan o torí ìyá wa tó kọ́kọ́ ní àbí bàbá wa sì lórí bóyá ọkùnrin ni wọ́n àbóbìnrin Ọlábọ̀dé tán ní torí pé àwọn ò fowó wà à ń ṣe pàṣíà kódà àmọ́ òwòrán. Ó dá o wọ́n ní Mr. Bobby God bless you sir come and join me eating rice ẹ jẹ́ dáadáa kẹ yó kẹ mú wáìnì lé kẹ wá forí kọ́ sí ibìkan lo pílò kẹ wá sùn bẹ́ẹ̀ bá jí báyìí ara tún ti jíǹde nu. Wọ́n ní àwọn ìjọba Nàìjíríà mọ̀ pé Nàìjíríà ti pín but they are using power to do one Nigeria. Everyone wants freedom. I want Yoruba nation come to stay as quickly as possible. Yoruba nation now. I love you sir. God bless you. I love you too. Yóò dáa fún yín o. Mú láti kí àwọn tó ń fowó wò wá. Ẹ̀yin tí ẹ lo time wò wá náà the same thing ni nkéji ẹ mọ̀ wò bóyá nítorí pé mo ti ń sọ bẹ́ẹ̀ pé bóyá mo fi ń get back àti raw mo ń láti yànnàná ẹ̀ ní káwa náà mọ rírì wọn ń ò fi yóò yẹ kẹ́ ẹ ti mọ̀ mí lórí ètò yìí àwa yìí fi èèyàn kan bú èèyàn kan ẹ̀yin tẹ́ wá fi táìmù lẹ̀ mọ̀ pé táìmù gan lówó time is money so àwọn tó fi táìmù lẹ̀ tán tún wá ń fowó tán di mẹ́mbà náà ẹ jẹ́ kí wọ́n àtẹnu àbùkù bá anybody ẹjọ́ ẹ jẹ́ àmọ́ fọkàn kan kájọ mọ́ fi bára wa ṣe o ṣùgbọ́n èmi náà rò pé mo mẹ́hẹ̀ẹ́bì kan o kí n sòótọ́ ọ̀rọ̀ fúnra mi wọn ò ní mọ́ ni wọ́n ń fowó wò wá mọ́ yóò mọ́ dàbí ẹni pé èèyàn ń fi ẹjọ́ ẹ mọ́ bínú ń ó kúkú mọ́ ní mẹ́mbà níyàn mo fẹ́ recognize wọn specially ló jẹ́ kí n mọ́ sọ bẹ́ẹ̀ ẹ mọ́ bínú gbogbo ilé o ọ̀rọ̀ comment section yìí ó ń dàbí nǹkan ó sì ń dùn o bá a ṣe ń rọra ṣe yìí ń dùn o ó dáa o. bẹ́ẹ̀ náà ni àti mo súnmọ́lá olíwo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mú dáyín ló mọ́ mi wọ́n ní òní gbó lẹ́nu bí ọwọ́ àṣẹ àmì Èdùmàrè kí àwọn alágbára ayé rọra ṣe o. God bless Yorùbá nation. God bless you. God bless us. God bless United States of Maryland. Yàwá. God bless you too. God bless you. Pọ̀ nù ọ̀rọ̀ yín. Yóò sì bless yẹ̀yin náà. Ẹ ṣeun.
ìyá wa Mosúnmọ́lá Olúwo tèmi nìkan. Ó dá o ẹni tí ó mọ̀ tẹ̀lé báyìí náà ni Àbẹ̀bí Àníkẹ́. Ẹ̀yin nìkan l'Àbẹ̀bí, ẹ̀yin náà tún ní Àníkẹ́. Ó dá o bàbá gidi ni bàbá wa Àjàní Bello, Ọlọ́run gbọ́. Yorùbá ti pàdánù àgbà gidi kan ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run á bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere o. Àmín o. Bàbá wọ́n ti jíṣẹ́ tí Ọlọ́run rán wọn tán nìyẹn. Àwa tá à ń jẹ tiwa lọ́wọ́ ẹ̀jẹ̀ ajẹ́ dáadáa o. Bẹ́ẹ̀ náà ni Dúpẹ́ Ògúnwálé wọ́n ní good evening Mr. Bobby and Aya and your family, God bless you all. Bàbá àgbà àyà ni bàbá fẹ́. Mo ti kà tán lẹ́la mọ́lẹ̀ tó hùn èèyàn mọ́ bọ́mọdé yóò bá mọ̀ gbà wí anyway mi lọ́mọdé lórí ẹ̀yin náà ó lè jẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan náà ní ṣùgbọ́n ẹ̀rù bà mí àti jíṣẹ́ yẹn torí wọ́n ní bàbá níṣẹ́ olúwa máa fi tọmọ jẹ ni ẹ̀jẹ̀ ń fi tọmọ jẹ mọ̀jẹ̀ pé bàbá ó tóbi díẹ̀. I believe in what Dele said about Baba mo gá àpòbẹ̀ o. God will continue to expose him more things. Ẹ wọ́n bínú o he did before his children in future. Yeah, from America. Dúpẹ́ Ògúnwálé ẹ sì tún eyín mi ta òótọ́ ọ̀rọ̀ lẹ sì sọ ẹ wá tẹ lọ́ọ̀fù sí mi ẹ jẹ́ mú tèmi ń bẹ káàyà wa kó yòókù. Wọ́n ní at Niger's Wonderland wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yẹ kú iṣẹ́ takuntakun. Fẹlá Aníkúlápó Kútì ló kọrin yẹn o. Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ ni o iwájú lọ̀pá ẹ̀bì tí wàá ń ré sí. Àtẹ́rà òdèlé yá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o mo ti fún yín ní lọ́ọ̀fù 5 ẹ má jowó àyámọ́ o mo ti gbọ́ 5 tẹ́ fún mi sẹ́mi nìkan mo ní ká àyámọ́ dèkó mọ́ ní lọ́ọ̀fù tán pín fún wa dá o àwọn jàjà lọ́ọ̀fù nù léyìn ni o. Náà ni Àbáyọ̀mí Ọláyọríjù wọ́n ní it is good to have a Nigerian air carrier. Our own Nigeria Airways was destroyed by Nigerians because of corruption. I can bet if we have another carrier today, same pattern will occur. Until when Nigerians are disciplined and corruption stopped, there will be no way for any development on Nigerian aviation development. Just check our airport. It's in a nasty situation. Òótọ́ lẹ́sọ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni àtìyá mi Modinot Solomon wọ́n ní is there any chance that people will eat chicken this year? Kò yé mi náà o ó lágbára o. Ṣùgbọ́n gbogbo ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún neighbor wa ẹja arántí ṣe fún ẹ ń bá ní kó rántí aláìní. Àwa ní ìrìjù báyìí lọ́nà abala àti comment section tòní a ṣe ní pápápá ó sì pọ̀ díẹ̀ ṣùgbọ́n a sáré mú àṣàmúyẹ lórí rẹ̀. Ó dá àwọn àmọ́ bọ́ọ̀dì sọ̀rọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby báyìí kọ́ mọ́ gbé wa débẹ̀ nù ìròyìn tàṣálẹ̀ ẹ mọ̀ bá ń ká lọ. Ó dùn mọ̀ràn yóò àyà òkúṣẹ́ takuntakun gbogbo àwọn lọ́ọ̀fù tí wọ́n tẹ̀ ránṣẹ́ sí a mo ti bọ́ fi tiẹ̀ pamọ́ rèé mú nínú kínú bẹ̀ wọ́n. Ó dá o èmi lọ pọ́ sókè báyìí tí mo á gbé yín wọ inú àkójọpọ̀ ròyìn lọ́n tààràtàrà ẹ wá nǹkan fìdílé ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ wá nǹkan olómi tútù tẹ́ mọ̀ fi rẹ̀ ń gbẹ́ bẹ́ẹ̀ náà ni bó sì ṣe lifting tí ló bá dé wọ́n ti sọ wọ́n ní olówó ń fa kànga ní ọ̀rọ̀ lifting tí wọ́n ní kẹ́mọ́ sọ̀rọ̀ àjẹjẹ ẹ rántí gé lemon sí o ẹ má mú ṣúgà púpọ̀ o èmi tí ẹ fi ṣúgà sí ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń kàn to taste mo fi máa fi ṣúgà sí wọ́n ní ṣúgà jíjẹ wọ kò dáa lára jù. Ó yá ẹ wá nǹkan tẹ́mọ̀ fi panu náà bó ṣàdùn lọ́wọ́ yín bá bó ṣe lébúté bó sì ṣe anything tọwọ́ yín bá ti bá bó sì ṣe gúgúrú náà ni olóyin ó dùn mọ́ mi lẹ́nu ńbárówó ńbárà fún mọ̀dínà aláǹgbá sọ̀wọ́ nù ó fi ìyókù gbà bọ́ọ̀lù yìí ti ṣe ọ̀ọ́dẹ́gbà mi. Àwọn orin táwọn ọkùnrin kékeré mi tí ẹ̀mẹ́ tó fọmúléètì orin nǹkan àkànmọ́ sàkọ ìkọfúkọ lẹ́nu àwọn ọkọ̀ ìkọfúkọ abẹ́ẹ̀ rí ni gúgúrú olóyin bàárà fún mọ́dínà tá a ní mọ́dí ó fi yòókù gbà bọ́ọ̀lù ó ti ṣe ọ̀ọ́dẹ́gbà mi. Ó dọ̀ àwọn èèyàn mi aláwọn kọ́ta àkọ́kọ́ wọnú rẹ̀ lọ nísàn kan náà ẹjá lọ sí ọ̀dọ̀ Wike. Wike ti fẹ́ di kànáńjọ́gbọ́n sí wọn lọ́rùn o níbi tí ìyà tó ní wọ́n wọlé wọn gbalẹ̀ wọ́n wó páàkì tóun ṣe sí ẹ̀gbẹ́ ilé Wike. Wọ́n ní ẹjá kọ́kọ́ gbọ́ ẹjá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ka tó mọ̀ wí atótónu wálé lórí. Ó yá ẹ bá ń tẹ̀sí ilé agbára ní pápápá àròjọ mùsùlùkùn. So the irony of it all is that this land is just by Wike's house.
It's just by Wike's house. And that's not the only land that was demolished. How many hectares is it? 1.3 hectares that was demolished. Then all the land by his fence as well on the left, he has also demolished and taken it. Just by his fence in that Asokoro Guzabe. So I don't understand what is going on in this country. I sincerely don't understand what is going on. I know that Nigeria can be a country of impunity. But even if we are doing this impunity, let us put a human face to these activities, because the law says the only condition for taking somebody else's land, is overriding public interest. Okay, taking her land and giving it to another person, how is that overriding public interest? So what they do is they take this land, then sell it to somebody, and that other person they sell it to within, who is among their people, will now go and sell it at a higher price to a third party. If there is anything like the park has been redesigned to residential, I should be carried along. I'm also interested, because I've been on that land for past 10 years, more than. I was the one that developed the land. I'm the one that Sanfield. It was like a valley. I built a drainage, everything. So I said I should be carried along because I'm a principal owner of the place. I have my documents. So they said there is nothing like redesign, that I should go back to Park and Recreation. Which I went back and told them there is no redesign. They said, okay. Then last Wednesday, I was there because I normally give the widows, they came to collect their food, their rice and all that. The widows were there when these people came in with talks. More than 200 policemen invaded the place with talks, with weapons. Only for me that is a woman like this. It's not I'm fat like that. So they came in and I was asking what is going on. They said the minister sent them. The record, the videos are there. They said the minister sent them. They sent them. I should leave. They started beating my daughter. They started beating my workers. You should leave. You understand? They push us out. So I was able to call someone, my lawyer, to call the SARS so that they read it. So when the SARS come, they said what was going on, and everybody left. I left for the interest of peace. So the workers, everybody became stranded. We don't have a place. We don't have even the church that is there. We don't have a worship place right now. We are trusting God to see how we can get a place to worship God on Sunday. So, and the park, the swing, they use their caterpillar. The children were even swinging, honestly speaking. This government does not have respect for mothers. They don't have respect for children. The children were swinging there. They get out. They use their caterpillar immediately. They swing, they slide, everything there. They scatter. To the point that even the public toilets will allow people that are under this thing so that they can ease themselves. Everything. So one Mr. Hassan says something to me. He said he's the contractor that given to build residential there. I said, but it's a Park and Recreation. If there is a redesign, they should let me know. I'm interested. It's my land. I spent money there. Or they give me another land. No settlement, no money, nothing. How do they want me to start life? We have been for more than 10 years. Just end like that. Where do I go to? Every of my properties are there. They did not even allow me to remove my property. Things there. They destroyed everything. So Mr. Hassan said to me that he's the contractor to build the residential, that they have divided the land into 3. And allocated it to another person. I said, who did that allocate to? Let me air my view to. The man said, madam, I feel for you, honestly speaking. Then on Thursday morning, the man called me on phone. He said, madam, what they're doing to you is illegal. And I recorded his voice. So what they're doing to me is illegal, that the process they're taking is not right. It's not good to treat me like that. This and that's okay, no problem. So who is taking my life? Say, the Minister of FCT is interested, you are taking it. I said, I don't have a problem. I've never spoken, I'm not a police. ó láti gbọ́ yẹn o lẹ́nu ìyá ẹ̀ àti Adéyanjú ìyẹn tó jẹ́ agbẹjọ́rò ṣùgbọ́n àṣìṣe tẹ̀mí rí nínú ọ̀rọ̀ woman yìí ni pé kò yẹ kó jáde kó lòun ní ẹ̀rí ó yẹ kó keep wọn in suspense ni kò yẹ kó wá tún dárúkọ wípé òun record voice èèyàn kan tó sọ wípé Wike ni ó fẹ́ kó bẹ́ẹ̀ nìyẹn ni kò yẹ kó ṣe ìyẹn máa fi ẹ̀rí pamọ́ ni ṣùgbọ́n bí Wike ó bá gbọ́ àmọ́ wò ó torí bí ìyàwó èèyàn gan jẹ́ adájọ́ jù bẹ́ẹ̀ lọ kò yẹ kéèyàn mọ̀ síwáwù báyìí alágbára ní jẹun ìta. ó náà lẹ ti gbọ́ yẹn o gbogbo ẹ̀sùn tó fi ń kan Wike ń wájú Wike lẹ́yìn Wike lọ́tún Wike ló sì yá wá kan tiẹ̀ sọ pé ṣé kò níyàwó ni tí ń wọ tapolí kiri mu ni èèyàn mi kí ló dé tẹ̀ ń bú Wike lọ́rọ̀ kan kọ́lọ̀ ń jẹ́ kí Wike ó gbọ́ o torí tó bá sì fẹ́ continue nínú iṣẹ́ òṣèlú bad report ló ń build ilẹ̀ fúnra rẹ̀ yìí o. ó dá ẹjẹ́ akọ́ mẹ́wọ̀n ẹjẹ́ lọ tààràtàrà sí Ọ̀ṣun state níbi tá a ti gbọ́ wípé ọ̀gá ọlọ́pàá tí ó ń ṣe adarí wọn ní ẹ̀ka ti anti-kidnapping ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Moses Law
wọ́n ló yìnbọn lu wàkílù nurudeen yọ̀ǹda alówónlé tó jẹ́ chairman fún Ọ̀ṣun State Transport Management System lálẹ́ ọjọ́ ajé alẹ́ Monday tó kọjá. ṣùgbọ́n àyà wa ń bi mí pé ọ̀gá mi kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ yìí gan-an. mo ní ṣé o fẹ́ wọn dọ́gbọ́n sọ̀rọ̀ sí mi lára ni ó lóun ò sọ̀rọ̀ sí mi ó ní ìpínlẹ̀ mi sáà ni mo ní ìpínlẹ̀ mi náà ni mo ní èmi gan òun mọ chairman onímọ́tò tán sọ ṣùgbọ́n torí pé ó jẹ́ ìpínlẹ̀ mi èmi náà ó ṣe àtẹnumọ́ rẹ̀ ó ní kí ló ń ṣẹlẹ̀ láàrin ọ̀gá ọlọ́pàá àti ọ̀gá ọlọ́kọ̀ ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun dá sí i. mo ní wọ́n ní àgbà ìwà lọ́jà kórè ọmọ tuntun wọ́n náà ni mo ní ìdí tí bọ̀dà Jackson tán fi dá sí rè bọ̀dà Jackson oníjó wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti wá fi léde látẹnu special adviser on security sí gọ́vnà Adeleke Jackson oníjó ìyẹn Samuel Ojo pé irọ́ ńlá ni ọ̀gá ọlọ́pàá náà ń pa pé àwọn bá ìbọn ìléwọ́ àtàwọn nǹkan ìjà míì nílé wákìlù pé nígbà tí o fẹ́ sá lọ mọ́ àwọn lọ́wọ́ náà kìbọn mọ́lẹ̀ náà bá yìn ń bọ̀n ò pé ìdí tàn ṣe yìn ń bọ̀n nù náà wá ní close range nìbọn eléyìí ẹni tó bá fẹ́ sá lọ long range ni ó ní bíbọn yẹn ó ṣe rí lára rẹ̀ ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ̀yìn tó mú kí arákùnrin wà ní ẹsẹ̀ ògbèjì ayé àti ọ̀run ìkùnlẹ̀ tún ti wá yìn ń bọ̀n pé léyìí kì í sara rẹ̀ náà bá kọ̀wé sí IG pé IG kan náà ọmọ yín ti dáràn ó ti ra mákẹ́ẹ̀tì ní Ọ̀ṣun State ẹni tó sì yìnbọn lù yìí ẹni tí ó milẹ̀ ní Ọ̀ṣun ni. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ látẹnu agbẹnusọ gómìnà Adeleke wọ́n ní ẹ̀sùn pé ó fẹ́ pààyàn ni ó yẹ kí wọ́n fi kàn ó. wọ́n ní àwọn ọlọ́pàá yìí wọ́n náà ń parọ́ ni wọ́n ní wákìlù ti wà ní station wọn already wọ́n ti mú ìrísẹ́ náà ti yìnbọn lù wọ́n ní station wọ́n ní ọ̀rọ̀ kan fa àríyànjiyàn ni ló sì mú wọn jáde òun ó pọ̀ ni òun ó yìnbọn lù ọ́ só láyẹta ó dira ó bá dira òun náà dìjú ara lọ o ìbọn ọ̀hún ìmọ̀ pa ẹni tó dira o ló sì wó ikùn rẹ̀ ó sì fún jẹ́ǹkùn ní ìfún bá lọ́pọ̀ ẹ̀jẹ̀ bá tú ipọ́n bá tú jáde wọ́n bá rọ̀ sí bọ̀dà wákìlì lọ sí hospital báyìí. wọ́n ní ẹ̀rọ tí wọ́n máa fi dóòlà ẹ̀mí èèyàn tó bá ti fẹ́ rí sọdá sọ̀hún kan fi pè padà wọ́n ní orí ẹ̀rọ intensive care unit wọ́n ní orí ẹ̀rọ wọn ń bẹ̀ ní bọ̀dà wákìlù wà báyìí yóò ṣùgbọ́n wọ́n wá ní kí ni wọ́n ṣe fún ọlọ́pàá ìsanwó ọlọ́pàá ìran ni àti wípé kí ló kan ọlọ́pàá anti-kidnapping pẹ̀lú aráàlú ṣé bí ẹni tó bá fẹ́ jíyàn gbé ló yẹ kí wọ́n lọ mójútó ṣé wákìlì ń jíyàn gbé lẹ́sẹ̀ wá rè yìnbọn lù àìmọye àwọn ajínigbé nílùú tẹ́ ń wò ń ran tẹ́ ẹ mọ àdírẹ́sì ilé wọn tẹ́ ẹ mọ tẹ́ ẹ lájọṣe gan pé kí ló dé ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá IG pátápátá ti wá ní kán fi òun àtàwọn èèyàn rẹ̀ ránṣẹ́ sóhun l'Àbújá kán mọ̀ bọ̀ l'Àbújá àwọn èèyàn wá ní ṣé ìdájọ́ gidi ó sì ti bẹ̀ jáde ṣùgbọ́n gómìnà ní kán mọ̀ wọ̀rí pé ojú tó lé ojú tó kò ní làwọn fi ṣe àwọn ò mọ̀ wò kì í ṣe pé bóyá wọ́n kàn máa relocate ẹ̀ àbọ̀ máa gbé lọ bòmíì ní ìsìn tí a sì gbọ́ pé ọ̀gá ọlọ́pàá IG pé wọ́n ń rìsọ́fù àwọn AIG gbogbo wọ́n ní àwọn yẹn ti ẹ̀ ń forí wọ́n ń kùn báyìí ni ọ̀rọ̀ hùn inú ẹlẹ́dẹ̀ ní gbé wọ́n jẹ́ kán mọ̀ wọ́n fún wọn lára pé wọ́n máa gbé wọn kúrò ní kọ̀máǹdì wọn wọ́n náà ti ń exchange gbogbo wọn káàkiri báyìí mo ní ó dáa bẹ́ẹ̀ ibi tó ti ń jẹun là ẹgbẹ́ wọn lóko kán ṣiṣẹ́ tẹ́rùlì ó dá o lọ́rọ̀ kan bó bá ṣe ń lọ ṣùgbọ́n ṣe ni láàánú fún Ọ̀gbẹ́ni Wàkìlú Ọlọ́run ẹ bá ń fàdúrà ránṣẹ́ sí o kí ó mọ̀ gbàbẹ̀ lọ o kó mọ̀ gbàbẹ̀ rí kọjá o torí èmi ò mọrú eléyìí o ó ṣẹ̀ṣà pa kọ́lọ́mọdé o ṣẹ̀ṣẹ̀ lọ́la o nǹkan bí òní kàn wá o ẹ̀yin ọmọ Ọ̀ṣun ẹ gbàdúrà fún o àmọ́ rí ṣùgbọ́n kò dìgbà tá a bá mọ̀ rí ká tó gbàdúrà fún bóyá ọ̀gá ọlọ́pàá wà yọwọ́ kí là ń kó ara àbí torí wọ́n ti sọ wọ́n ní gbogbo àwọn tó bá ti mú báyìí tó bá ti ń ṣe wèrè pàápàá jùlọ ń lé sí ọlọ́pàá wọ́n ní kì í ṣe pé wọ́n máa lé wọn lọ́lé nìkan torí bẹ́ẹ̀ bá lé wọn lọ́lé tán àmúfọ́nrán tàwọn àmì tán lé lọ́lé wá fún yín tán rèé tán ní wọ́n ń dáràn sí gbòòrò wọ́n fẹ̀sùn kàn wọ́n ẹ bá léèyàn lẹ́nu iṣẹ́ ó wà lẹ́nu iṣẹ́ ó ń ṣe wèrè
bí ò bá wá níṣẹ́ lọ́wọ́ mọ́ kí ni ó ṣe yóò ṣe ju wèrè lọ wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì ń bẹ lọ́wọ́ ẹ̀. ó dá ẹjá kó mẹ́ ẹjá lọ sọ́dọ̀ ti Tóbi ẹjá lọ sọ́dọ̀ ti Tóbi. ilé ẹjọ́ UK tribunal tí wọ́n fún ní ìwé deportation ti wá sọ̀rọ̀ o wọ́n ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ọmọ ọdún 44 44 years wọ́n ní ó wá sí orílẹ̀-èdè àwọn fún visiting wọ́n ní visitor visa ló gbà wọlé lọ́dún 2005 ṣùgbọ́n tó kọ̀ jálẹ̀ láti padà sí Nàìjíríà wọ́n ní visa rẹ̀ ti jó ó ti expire làwọn bá gbà á láàyè kó dúró sí agbègbè European country nílùú àwọn pé kì í ṣe òfin ìlú àwọn gan ló dá dúró sí UK òfin European kìíní ni òfin Europe ló dá dúró òfin European countries nípa immigration wọ́n lòun làwọn ṣe gbà láàyè lórí òfin ẹ̀tọ́ ọmọnìyàn nítorí pé ó fẹ́ ọmọ onílùú wọ́n ní làwọn ṣe gbà láàyè èyí kò túmọ̀ sí wípé òun gan níwèé pé illegal immigrant sí ní ṣùgbọ́n àwọn fojú ẹ mọ̀ pé Yorùbá máa ń sọ wípé ọwọ́ kókó la fi wọgi wọ òòṣà la fi wọ ààfin wọ́n ní táwọn ṣe fún un nù ṣùgbọ́n wọ́n ní ó gbàgbéra wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní home office ti wá wọ́gi lé ìbéèrè rẹ̀ wọ́n ní àwọn ṣàlàyé rẹ̀ kàn mọ́ de èèyàn burúkú lọ́wọ́ yín wọ́n ní ó lọ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tá a mọ̀ sí appeal ní first tier tribunal náà ń pè bẹ́ẹ̀ léyìí tó jẹ́ wípé wọ́n ní ó jákulẹ̀ ń bẹ̀ wọ́n ní lẹ́yìn náà ó tún pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn níbi tó ń pè ní upper tribunal ní August 15 2022 2 years ago wọ́n ní lẹ́yìn náà ní pásítọ̀ Tóbi sọ fún ilé ẹjọ́ tribunal náà látẹnu agbẹjọ́rò rẹ̀ Délé Ọláwálé pé chọ́ọ̀chì òun ti ṣètò tó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ̀ láti ra àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè UK padà sí dáadáa pàápàá jùlọ lórí ìwà ìpáǹlẹ̀ àti ìjàngbọ̀n ọ̀bẹ gúngún tó ń gbilẹ̀ lórílẹ̀-èdè náà pé ọmọ dúdú náà sì ràn lọ́wọ́ ju àwọn black community bẹ́ẹ̀ náà ló tún jẹ́ kó di mímọ̀ pé tí wọ́n bá lé òun kúrò ní UK ó máa ṣàkóbá fún ètò ribiribi tóun ti bẹ̀rẹ̀ sí í ṣe fún orílẹ̀-èdè náà pé àwọn ẹ̀wà ni ṣé dandan ni kó o jẹ́ ọmọ UK ni àbí kó o wà ní UK kó o tó kọ̀ǹtínú ètò tó ń ṣe wọ́n ní kó wá sí Nàìjíríà pé Nàìjíríà gan ní ìdí ẹ̀ ju UK lọ pé ayé UK ti dáa kó wá Nàìjíríà kó wá ṣe dáadáa kó kéré lọ́lé kó kẹrù lọ́lé pé ṣé bó lówó ni Nàìjíríà ní ìdí rẹ̀ o wọ́n ló sọ pé kò síbi tí wọ́n ti dárúkọ òun tí wọ́n dá òun mọ̀ ní UK pé former prime minister gan Boris Johnson àtàwọn ọlọ́pàá àtàwọn ìlú mọ̀ká lórílẹ̀‐èdè náà mọ òun bí ẹni mowó mọ̀ ní eégún mọ̀ ní èèyàn mọ̀ kínkínkín àárọ̀ ọ̀run bẹ́ẹ̀ náà ló tún ní òun ní iléeṣẹ́ tó ń pèsè oúnjẹ fáwọn aláìní tó tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ràgbé 136,000 ènìyàn pàápàá jùlọ àwọn ọmọdé ó tún fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ pé dúdú làwọn ọmọ tó jèrè òun jù ó ṣùgbọ́n ilé ẹjọ́ tribunal náà ní ó mà ṣe o pé ó kú iṣẹ́ ribiribi o pé iṣẹ́ rẹ̀ lè tẹ̀síwájú láìṣe wípé ó wà ní orílẹ̀-èdè àwọn pé kó máa lọ Nàìjíríà ó lè máa bá iṣẹ́ rẹ̀ lọ láti Nàìjíríà pé kó fi orílẹ̀-èdè àwọn sí ẹ̀ka kórè fi Nàìjíríà ìlú rẹ̀ kórè fi sí headquarters pé ilé náà ti kẹsàn-án ròde pé kéṣe kì í sọmọ Yorùbá mọ́ ni pé ṣe bí àwọn èèyàn rẹ̀ náà ló sọ pé ilé la ti kẹsàn-án ròde pé kó kọ́kọ́ rè kẹsàn-án nílé náà kó wá àyà òburú pẹ̀lú ẹ̀yà àyálò èdè ẹwà èdè tó lò ń bí ọmọ burúkú láyà èdè lọ́rọ̀ kan o wọ́n ní kórè dá ẹ̀skọ̀tà alẹ́ lé ẹ̀skọ̀tà ẹlẹ́yà ọ̀rẹ́ mi Àdìgún lórí TikTok ni mo sọ bẹ́ẹ̀ á ní ẹlẹ́yà ẹ̀skọ̀tà ọmọ burúkú ládìgún wọ́n wá sọ wọ́n ní níwájú àwọn táwọn ń wò yìí o wọ́n ní kò sí ẹ̀rí gbogbo àwọn tó dárúkọ pé wọ́n mọ òun wọ́n láwọn ò rí ẹ̀rí pé wọ́n mọ̀ wọ́n ní tá mọ̀kòló rẹ̀ lọ́yọ̀ọ́ wọ́n ní sófẹ́ mọ́ ṣe DJ Wike múlẹ̀ fáwọn ni wọ́n ní gbogbo sẹ́ẹ̀rí biribi tó olóò ṣe àwọn tó olóò fún lóúnjẹ àwọn dà wọ́n ní kàkà bẹ́ẹ̀ àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ ló tún yọjú síta
tó tún fẹ̀sùn kàn kó ń ba ayé àwọn jẹ́. wọ́n láwọn ò rí láríjà aṣẹ́ rẹ̀ kankan tó ṣe láàrin ìlú àwọn o àti pé unlawful immigrant ní bó tilẹ̀ jẹ́ wípé ó fẹ́ ọmọ onílùú. wọ́n níyàn ò sọ òun di ọmọ onílùú fúnra rẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ní ó exaggerate nínú gbogbo nǹkan gidi tó lóun ṣe, pé òpùrọ́ ní pé ẹ̀rí rẹ̀ dà. wọ́n sì ní ẹni tó bá máa parọ́ láni ẹlẹ́rìí ń wà lọ́rùn, wọ́n ní kó mú ẹ̀rí jáde káwọn fi dá lẹ́jọ́. lọ́rọ̀ kan wọ́n láwọn ti buwọ́ lu ìwé deportation rẹ̀, wọ́n ní kò sì sí ẹjọ́ kò tẹ́mi lọ́rùn kankan tó fẹ́ pè mọ́. ó ti pè lẹ́ẹ̀mejì, ó pè ní first tier, ó tún pè ní upper tier. wọ́n ní ibi táwọn rí mọ́ nìyẹn o. lọ́rọ̀ kan pásítọ̀ Tóbi náà ti wá dán, ó fèsì padà sí adájọ́ Bruce tó dá lẹ́jọ́. ó ní ìyàwó òun Mary Olúbùkọ́lá Àlàdé tó ń gba iye tó tó £100,000 lọ́dún. mo lè lò á ní 100,000 ìyàwó rẹ̀ ń gbà ló fi ń gbégbé ayé 1 billion. àbẹ́ẹ̀ rí gbé ayé tí arákùnrin yẹn ń gbé ni. ìyẹn gan ti tó dáyàn lẹ́jọ́ pé fake life ni. ó ní ìyàwó òun, olówó ìyàwó òun ló ń ná. owó olówó léegun ná, olówó ìyàwó òun ló ń ná. ẹ bá ṣe calculation £100,000, ṣé kò ní san bíìlì ni? ṣé ìyàwó rẹ̀ náà ní wọ́n ní san, wọ́n ní ráúnjẹ sílé, wọ́n ní tọ́jú ọmọ nílò ìlú. èló ní 100,000. àwọn nọ́ọ̀sì tó wà ń bí wọ́n gbàjú bẹ́ẹ̀ lọ. àwọn nọ́ọ̀sì wa, àwọn ìyá wa tí ń ṣe NHS kìíní kan ní nọ́ọ̀sì ń bí, mo fẹ́ mọ́ dárúkọ wọn, á mọ̀ yín. ọlọ́run wà ní jẹ́ kẹ́ ẹ wálẹ̀ láìláì. èèyàn kan tí wàá ń bùgà báyìí o tó nítorí 100,000 tíyàwó òun ń gbà ló ń fi ń gbégbé ayé bùjẹ́bùdànù tó ń ṣe yàlà yòlò. wọ́n wá ní kí ló dé tó ń gbé fake life. ó ní kì í ṣe fake life, ó ní inú owó ìyàwó náà ni. ó ní gbogbo mọ́tò tàn rí tó ń lò yẹn, ó lóun fi ń ṣe ẹ̀ṣàmpù àpẹẹrẹ pé ń gbọ́dọ̀ jẹ́ pé mentor ló ń jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn youth. ọmọ àbúrò Fáyọ̀sí náà wà nù àwọn tí fi ńlá lójú. ó lóun fi ń sọ fún wọn wípé youth lè ní owó, ó lè ṣiṣẹ́ ní owó láì jalè. ó dá iṣẹ́ kí ló wá ń ṣe? ó sì ní owó ìyàwó rẹ̀ ló ń ná. ìyẹn gan fó dín ọkù. kéèyàn kan wá bá mi ní ìsìn bí ìyàwó mi ní 1 billion, èmi náà ó tiraka. ẹ mọ̀ pé ìgbà míì àwọn ìyàwó kan máa ń wà tó jẹ́ pé ògo wọn máa ń tàn gan ju tọkọ lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń gbọ́n, wọ́n máa ń kó rìsọ́sìsì wọn lé ọkọ lọ́wọ́. ẹ wà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, àwa ọkùnrin tẹ́ ẹ rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ búrùjì tá à ń lò, búrùjì ara àwọn obìnrin wa ni. ẹ fẹ́ mọ́ parọ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ọlọ́mọ tètè gbé obìnrin lọ́wọ́ sókè. ẹni mò ń parọ́, a mọ̀ ń lògo ara wa ni, ògo wa mọ̀ ń ran ara wa lọ́wọ́ mọ̀ nítorí ẹ̀ lọ́lọ́run sọ pé lọ́dọ̀ ọlọ́run ọ̀dọ̀ ẹnìkan ní mathematics yẹn ti yàtọ̀. 1 + 1 kí ni 1 + 1? ṣe bí 2 ni. nígbà tó ọlọ́run wá ṣe mathematics ti ẹ̀ ń kọ́, kí ló pe 1 + 1? 1. ìtumọ̀ rẹ̀ nù ẹjọ́ dògo pọ̀ pé gòkè èèyàn kan bá kéré èyí tó go ẹ̀ pọ̀ yóò ràn lọ́wọ́. pàápàá jùlọ tọ́lọ́n bá wá sí ọ dáadáa tó rójú rere gbà, tó rí ìyàwó tó jáde ní ìhà rẹ̀, mo mọ̀ tí ń preach kánsẹ́lì, tó rí egun ìhà rẹ̀ gan mú tí ẹ dànù sórí gbogbo bọ́jẹ̀tì yínú lé yín, kódà kó mọ́ tó 100,000 tí Tóbi sọ yìí níta gbangba ayé ò mọ̀ wòyìn bí olówó ọlọ́lá ni ìwọ tó ń ṣe sánà ní ìyàwó rẹ̀ ń lé tó sì ka pẹ̀lú nǹkan burúkú. ó jẹ́rìí ṣe nọ́mọ ẹ̀yìn ọkùnrin ọjọ́ alẹ́ jẹ́jẹ́ kórí ìrẹ́rẹ́ pé ẹ̀yin bàbá wa kọ́ ni mò ń bá wí, àwọn tá a jọ jẹ́ sàwáwù ni o. kẹ́ ẹ jẹ́ kórí wa ó rè pé ọjọ́ alẹ́ ṣe kókó. mi ò lóbìnrin ò ní lọ́wọ́ o, mi ò ní wọn di ẹrú o, torí ẹ̀ lọ́lọ́run ṣe fi wá so lórí wọn náà, àti eléyìí tán dì sọ́wọ́ àti eléyìí tán dì ẹrú, pé ẹ ràn wọ́n lọ́wọ́. n ò sì ní ó ya amúgùn fún ìyàwó rẹ o, ṣùgbọ́n ó pàpà ya amúgùn náà ní bó bá fẹ́ kó dáa o. ẹni tí ò bá ti fẹ́ kí nǹkan bàjẹ́ ó mọ̀ ṣe, ó lè hàtì múgùn, mọ́ jà múgùn, mọ́ dì múgùn, mọ́ dìgbẹ̀wò dání, torí àwọn obìnrin náà burú, ṣùgbọ́n àti ẹ̀ kó lè dáa ni. bí o bá ti sí abuse ń bẹ tí ì ṣe pé ọkọ rẹ̀ ń gbá olójú àbò ń gbọ́, obìnrin náà wọ́n abuse ọkùnrin o. a ti ń ṣe kìíní jàre, ẹ̀yin ìyá wa ẹ má bínú,
sẹ́yìn ní àmọ́ dálẹ́kọ̀ọ́ ṣùgbọ́n bó ṣe wá bó ṣe fẹ́ wá ni mo ṣe ń sọ nídìí èyí ó ní owó ìyàwó òun ló ná o ṣùgbọ́n ìyẹn ò tẹ́ UK lọ́rùn o wọ́n sàláhàn ti buwọ́lùwé rẹ̀ pé kó mọ̀ padà sí Nàìjíríà pé owó tó bá fẹ́ ṣe ní UK pé àwọn ọmọ rí àrísà rẹ̀ ní Nàìjíríà kó lè mọ̀ ṣe ìtànsán rẹ̀ ó mọ̀ tàn sáwọn UK pé àwọn nǹkan mọ̀ gbóòórùn rẹ̀ gan ti tó àwọn kò sẹ́ni tí ń ṣe sọ́nà ní èèyàn kankan bí tọ́lọ̀ ń bùn kún wa dé yìí táwa náà bá jáde tá a láà fẹ́ ṣe àṣehàn olúwa ó kàn gbé fake life ní ẹlòmíì sì fẹ́ para ẹ̀dànù lórí fake life ṣe wá ríbi tí àṣírí ti tú báyìí gbogbo olówó ayé gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dolówó so ever sọ fún yín pé ìyàwó òun ló ń ná ládùúrú owó yẹn èló ní 100,000 àwọn ní UK ní òkè iṣẹ́ Nàìjíríà owó ni tó bá dé Nàìjíríà o how much is 100,000 per year ní UK yóò san tax o èmi ò gbà yẹn gbọ́ anyway wọ́n ní ẹ̀wọ̀n retí ẹ̀ very dark man ó ti lóun retí rẹ̀ ní Nàìjíríà ó dáa ní tààràtàrà báyìí ẹja kó mẹ́wọ̀n ẹja wá lọ sí ọ̀dọ̀ àwọn army tán sọ yẹ àwọn ajínigbé àwọn agbésùmọ̀mí tán yinra wọn ó sọ yẹ àwọn táwọn ti pa nínú àwọn ajínigbé àwọn agbésùmọ̀mí àwọn oníṣẹ́ láàbí Nàìjíríà ó yá ẹ̀bá ń tẹ̀sí ilé agbára ẹja aṣàtótónu wálé lórí bẹ́ẹ̀ náà ní tábà ń gbẹ ká tó padà dé a tún tẹ ọ̀rọ̀ tí ọ̀gá iléeṣẹ́ àmì sọ àátẹ̀sí fún yín níwá pàpà àròjọ mùsùlùkùn. láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di inú oṣù tá a wà yìí January sí December tí ń tán lọ yìí ó ní iléeṣẹ́ ológun Defence Headquarters ní Nàìjíríà tán fi léde wípé nínú àwọn tí ọwọ́ ti bà tí àwọn sì ti gbẹ̀mí wọn successfully tó jẹ́ àpapọ̀ wọn jẹ́ 8,000 ìyẹn ẹgbẹ̀rún mẹ́jọ and 34 ìyẹn 34 wọ́n ní àwọn 105 wọn 500 wọ́n lànà gan ló jẹ́ ògbóǹtarìgì àwọn ọ̀dájú táwọn ń wá táwọn forúkọ wọn léde táwọn sì ti gbẹ̀mí wọn. wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ó wà sí máìkì sókè nísìn kọ́gà wọn sọ̀rọ̀ ká gbọ́ lẹ́nu wọn tààràtààrà bẹ́ẹ̀ náà mẹ́nuba iye àwọn tí wọ́n dóòlà kúrò lọ́wọ́ àwọn ajínigbé wọ́n tún mẹ́nuba iye àwọn tó tún àrẹ́sìtì òun náà lẹ́ ń wò ó àwọn tán ti pa ní 8,034 wọ́n ní àwọn tí wọ́n àrẹ́sìtì tán sì wà lákàtà àwọn tán sá lọ́wọ́ wọ́n ní 11,623 wọ́n láwọn táwọn wá rescue láwọn ọmọ Nàìjíríà tí ó wà lábẹ́ ìgbèkùn wọn lábẹ́ ìgbèkùn Boko Haram wọ́n ní 6,000 ó lé ní 103 wá jẹ́ 6,376 èmi náà wá ń wò pé bẹ́ẹ̀ bá ti padúró àwọn èèyàn báyìí tẹ́ ẹ̀ sì arrest àwọn èèyàn báyìí ìmọ̀ tí ń lọ bí 20,000 people tẹ́ ẹ pa àti tẹ́ ẹ arrest èèyàn mélòó wá ní dalẹ̀ láàmú á jẹ́ wípé iṣẹ́ Boko Haram sì ń gbilẹ̀ bẹ́ẹ̀ ni agbésùmọ̀mí náà ń gbilẹ̀ sí lójoojúmọ́ wọ́n pọ̀ gan-an nu o a jẹ́ wípé ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni o ẹ bá ń ṣí máìkì òkè ká gbóhùn lẹ́nu wọn. In the Southeast Theatre, that theatre was marred by the activities of the indigenous people of Biafra and their Eastern Security Network terror group. While in the South-South Theatre, that theatre was marred mainly by the activities of crude oil theft. Troops confronted all these threats across the theatres by adopting a high level of alert as well as an increased state of readiness to protect the country from further terrorist aggression. Accordingly, the terrorists were forced to pay a price for every act of aggression against citizens and for every escalation of the security situation. The stance of troops culminated in over 500 terrorist leaders and commanders wiped off the battlefield so far this year, 2024. Now, since the beginning of the year, troops operations across the various theaters has culminated in over 8,000 terrorists neutralized and over 11,000 of them arrested, even as we rescued over 6,376 hostages. Having said that, I will take us through our various operations
beginning with the northeast where we have Operation Hadinkai. The troops of Operation Hadinkai fought intensively from January to date against the terrorists. The troops invaded terrorist hideouts, their strongholds and enclaves to flush out terrorists. Additionally, offensive operations were conducted to known terrorist safe havens, such as the Sambisa Forest, the Timbuktu Triangle, as well as the Tumbuks, which is along the Lake Chad Basin. Several terrorist leaders, combatants, and their families surrendered as a result of the intensity of troops operations. Many of the terrorists on the wanted list have been taken off the battlefield, and sooner than later, we will be putting out a new poster or banner of wanted terrorists, being that those that are on the banner, the current banner, have been taken out, and we need to take out their replacements. Overall, from January to date, troops of Operation Hadinkai neutralized 918 terrorists, arrested 2,285 of them, and rescued 1,496 kidnapped hostages in the course of the year so far. òun náà láti gbọ́ yẹn o bó ti jẹ́ pé àwọn ọmọ Ìgbò wọ́n ti kígbe bọnu wọ́n ń ké lórí ohun wọn tatata wípé kí ni ìtumọ̀ owó eléyìí ìgbà wo lẹ sọ àwọn di terrorist group tẹ́ǹpẹ́ IPOB àti ESN ní terrorist group ṣùgbọ́n ibi tí ẹlẹ́kùn ti ń sunkún láláyọ̀ ń yọ̀ o àwa ń dúpẹ́ tiwa bẹ́ẹ̀ náà sì ni a yínra wa nítorí yóò bá yínra rẹ̀ bẹ́ẹ̀ ni nítorí àwa ò ń ṣe oníjàgídíjàgan àìsàn oníwàhálà pé ó yẹ ẹ mọ̀ para yín ẹ mọ̀ jókòó sílé sit at home ẹ gbọ́dọ̀ jẹ ẹ gbọ́dọ̀ wọ ẹ gbọ́dọ̀ yàgbẹ́ ẹ gbọ́dọ̀ sùn bẹ́ẹ̀ bá jáde á pa yín ni o àdójú ìjà kọ àmì bẹ́ẹ̀ ni Yorùbá ò dojú ìjà kọ àmì wọ́n ń pe Yorùbá lọ́lẹ̀ lóòótọ́ ṣùgbọ́n ìjà ọgbọ́n ìjà ọpọlọ ni Yorùbá kọ́kọ́ máa ń jà kò sọ́nà tẹ́ lè fi mú wọn wọ́n ti gbìyànjú rẹ̀ títí bá rí eléyìí gẹ́gẹ́ bí achievement èmi Ọ̀gbẹ́ni Bobby mo rí gẹ́gẹ́ bí achievement o nítorí wọ́n ń dá ọgbọ́n wípé kàn tiẹ̀ tún wá plant àwọn kan sáàrin Yorùbá nation pé kàn fi ojú wípé àwọn yẹn wọ́n fẹ́ fi ojú terrorist mú wọn kàn lè bá orúkọ Yorùbá nation jẹ́ orúkọ gidi sì rè orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ gbogbo struggle bẹ́ẹ̀ yẹn ó bá jẹ́ àlàyé yìí borúkọ rẹ̀ bá ti bàjẹ́ ìjà iṣẹ́ jà mọ́ o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run eléyìí o èmi dúpẹ́ mo mọ rírì rẹ̀ wípé Yorùbá nation ò sínú orúkọ terrorist group Nàìjíríà ó dùn já. ó dáa ní báyìí ẹja wa tún mú ti àwọn ọmọ iléeṣẹ́ ológun tí wọ́n lé dànù tán dismiss wá fún yín àwọn náà fẹ̀hónú wọn hàn wọ́n sọ̀rọ̀ àwa náà ò mọ̀ dá sí ó yá ẹ bá ń tẹ̀sí ilé agbára tá a bá ti palẹ̀ ti gbogbo tàwọn àmì ìtàn á wà sáré dé ọ̀dọ̀ Elon Musk ó yá pápápá. My name is Emmanuel Lanos. Okay? Emmanuel Lanos. Yes. How old are you? I'm 30 years now. From where? I'm from Adama Street. All right. Why are you here? They arrested me on Thursday. I was dismissed 2022. I'm 2012 and I'm a corporal. You understand? So the only thing they keep on interviewing, why you this one, why you this one. They no go ask army why did they dismiss us anyhow. Don't do small thing, they go carry you, go train finish, do small thing, they go dismiss you, might go house, go they clap. I come back now, so on Thursday, I don't on camera like this. Why police arrested me? I don't do anything. I just take camera where I wear. But after dismissal from service, are you eligible to wear the uniforms? Not really, no. So why are you wearing it? This one is the one I have at home. I know carry and go bush now, operation good at night. ẹ ti mọ̀ pé eléyìí ẹ̀mí rẹ̀ le díẹ̀ ó ní wọ́n kàn wọ́n dismiss àwọn anyhow ni ó ní kò sẹ́ni tí ń béèrè pé kí ló dé tó ń dismiss àwọn kí ni káwọn mọ̀ jẹ́ kàn rè mọ́ pàtẹ́wọ́ ńlé níyàwó lọ́mọ ńlé kí ló dé pé sọ́wọ́n mọ̀ wípé wọ́n recruit ọ̀daràn sí ni wọ́n sì ń lé àwọn kúrò lẹ́nu iṣẹ́ tó jẹ́ wípé wọ́n sanwó gidi fáwọn láìpẹ́ yìí láti gbọ́tán ni wọ́n ṣe increase owó àwọn sálárì àwọn ẹgbẹ́ ológun ọmọọṣẹ́ ológun bẹ́ẹ̀ náà nàná jẹ́ wọn lóṣù mẹ́ta wọ́n náà ṣe san ni àgbọ̀yún tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tán san tán wọ́n fi ṣàchivement lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ẹ̀ ń jẹ àmì lówó ládùúrú ìyà tí àmì ń jẹ wọ́n wà ṣẹ̀ṣẹ̀ kankan kékeré kan wọ́n wà náà ń dismiss wọn bá dismiss wọn tán àwọn yóò wà máa wọ aṣọ wọn kiri wọ́n sì máa ṣe bí àmì lọ ojú títì
àti pé kí náà jẹ kí náà mu ó náà sọ ó ní ẹsẹ̀ tó ń sẹ̀nu tó ń fi rógò lọ́wọ́ wọn wọ́n ní kí ló wá gbé ọdẹ bí kí náà ló ṣe ó ní arákùnrin kan nígbà tán náà ti fọwọ́ lágbáyàn lójú rí nígbà tó wà nílé iṣẹ́ ológun nìyún bá rí wípé ó bá gbọ́rọ̀ yín pé wọ́n ti dismiss yẹ nìyún bá nu ló bá parọ́ mọ́ bó ṣe sọ o pé ó ní rédíò kan tó mọ̀ ń lò 30,000 òun rà ló bá ní rédíò òun ni ó ní receipt ẹ̀ lọ́wọ́ àfi bó ṣe mú un lọ sí ilé ó mú un lọ sí police station tóun ti gbé lọ rí òun ti fìyà jẹ rí ló náà bá gbé òun lọ nígbà tó ti mọ̀ pé kò ságbára lọ́wọ́ mọ́ ó ní n tó sùn débi rè lónìí àti aṣọ ológun tí òun wọ̀ kiri lẹ́yìn ìgbà tán ti dismiss òun nígbà tó òun ọ̀rọ̀ náà mi ni ó mà ṣe o àmọ́ kìlọ̀ fọlọ́gun àtàwọn ọlọ́pàá wípé ẹ̀ ń dismiss àní ẹ̀ mọ́ dismiss ṣùgbọ́n ìjìyà dismiss kọ́ ìmí ìpààyàn nù wọn ẹ jẹ́ kó fojú balẹ̀ ẹjọ́ èyí tí ò pààyàn ń bẹ̀ ó yẹ kẹ́ ẹ rehabilitate wọn ni n tó mú yín mọ́ rehabilitate àwọn Boko Haram tí ń pààyàn gangan kí ló wá dé tẹ̀ ní kí làwọn ọmọ yìí ṣe tẹ̀ ń dismiss wọn tẹ̀ wà ní rehabilitate wọn ẹ sì ń rehabilitate Boko Haram a gbọ́ pé ara wọn náà ẹ̀ ń gbà wọ́n síṣẹ́ ẹ ní wọ́n ti rehabilitate wọ́n ti tún ọpọlọ wọn sí ẹjẹ́ àgbọ́ ẹlẹ́ẹ̀kejì tán tó mú ẹ̀ àmì lòun náà. Yes, by wearing camouflage. Moses who? Moses Ojo. Were you also dismissed? Yes, I What was. was your rank? I'm a lance corporal in Nigerian Air Force. So when were you dismissed? 2022. So why were you caught wearing the? Yes, I used it to. Since I was dismissed, I used to create video online. I used to create. I'm a content creator. So I use it because I said, why can't I go and collect permission from the military before I use it? That is my first one. So how long have you used it to create this content you're creating? I just started 2 months ago. Is there any evidence of it anywhere? Yes. The ones that you have them, Yes, the ones you've uploaded that people have seen you done? Yes, sir. Yeah, with my phone. When were you arrested? I was arrested day before yesterday. For what offense? What did they say you do before the arrest? I not doing it. I went out to shoot video in the evening. That is when. But what did they tell you? They did not tell you the offense you committed. This is the offense that no longer the service. Yes. You will notice you see police in all corners that probably you have not been seeing them. We have upped our tempos. Patrol vehicles are increased, and we are having contact with all our stakeholders. We are gathering a lot of information. So ẹ wo bẹ́ẹ̀ bá ti jọ báwọn ọmọ yín bá ti jọ ìyẹn àmì tàbí tán jọ àwọn ọlọ́pàá mọ́sùmọ́tọ̀ ni o wọ́n lè ṣèwọ́de o wọ́n lè ṣe lòdì sí wọn o wọ́n ti gbà fọ́gà wọn ìtumọ̀ rẹ̀ nù o wọ́n bá tún wá lé wọn kúrò ńbẹ́ ohun tí ẹ̀ dúpẹ́ tán lé wọn kúrò ńbẹ́ tán kọ́ tí má ṣá wọn ṣùgbọ́n kí náà fẹ́ máa jẹ ìwà ológun ló wà nù wọn wọ́n lè wò wá civilian wọ́n lè ṣiṣẹ́ civilian ṣé yóò ṣe mọ́ lọ ru pọnpọ́n ni àbí yóò ṣe rí mọ́ kọ́ṣẹ́ bricklayer àbí yóò ṣe rí mọ́ kọ́ṣẹ́ carpenter àbí yóò ṣe padà sí school bí ìgbà tí èèyàn mọ̀ breed criminals ni o a sọ pé ẹsẹ̀ lé wọn lé iṣẹ́ o tó bá ṣe tí ò tọ́ tí ò bófin mu bí òfin iléeṣẹ́ yín bá ní kẹ́ ẹ lé wọn ṣùgbọ́n ẹ rehabilitate wọn torí ẹ̀yin náà lẹ́ padà wá mọ́ àwọn náà padà wá kojú yín gẹ́gẹ́ bí ọ̀daràn o àwọn tó sì jọ ọ̀daràn yìí wọ́n á lè ra wọn sí easily wọ́n á lè ra wọn sọ́dọ̀ wọn easily kíjọba tún gbogbo àwa ń fi kẹ́kọ̀ọ́ Yorùbá nation fi ń kẹ́kọ̀ọ́. ó dá àwọn náà lẹ ti gbọ́ yẹn o ẹja wá lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n dóòlà ẹ̀mí wọn ó ń jọ bẹ́ẹ̀ ni pé lára àwọn tí àwọn àmì láwọn dóòlà ẹ̀mí àwọn èèyàn yìí bóyá àwọn eléyìí náà wà nù wọn ní Rivers State ló ti ṣẹlẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára bá a bá dé àwọn àmọ́ gba Singapore lọ ká tó wá káàdì ètò ńlẹ̀ lónìí. My mother, not sister. That was on the 5th March 2004. This young man, his name is Ikem Tangot, aka Two Man. ó dá àwọn ẹja sí atótónu wá Yorùbá ìbò ló sọ a sì fẹ́ kí ọ̀rọ̀ wọn pa wọ́n bù lẹ́sẹ̀ wọ́n sì àfẹ́ kó bá fídíò yìí n tó ń sọ náà ni wípé lọ́jọ́ kan ìyá ń lọ sóko ó ní ẹni tó ń dárúkọ yẹn ó lóun ló pa ìyá àwọn wọ́n ní ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀ àṣírí ẹ̀ wá tú àwọn ọlọ́pàá pẹ̀lú intelligence wọ́n ní àfìgbà tó mú àwọn débẹ̀ o níbi tó pa ìyá àwọn sí tóun sì fojú ara àwọn rí lóun tó mọ̀ pé òótọ́ mọ̀ ni òun ló pa ìyá àwọn pé kì í ṣe àǹtí òun ìyá àwọn ló pa o ara àwọn ajínigbé wọ́n á ń wò pé
ṣé ìyá àwọn sí ọ ni àti pé àwọn ọlọ́pàá wa ń bi wípé sóbèrè owó lọ́wọ́ ẹbí tẹ́ ẹ̀rọ owó yẹn san ni kó tó wá pa ìyá yìí ẹ jẹ́ á gbọ́ ibi tá a lè gbọ́ ní èbó ń bẹ̀. No. Are you the only son? No. What about your brothers? None of us there around. None of us, all of us there outside. None of us in the village. My mother is about 68 years. Yes. So what do you have to tell the Nigerian police? How do you feel now that he has been killed? I was very excited that the police are doing well, mostly the other West DPO. ó dá níbẹ̀ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu arákùnrin kejì tí ó sọ bọ́lọ̀ ń ṣe kóun yọ ó ní mọ́tò lòún wà á lọ àbí wọ́n ṣe fi ọ̀kadà léhùn níbi tí kòtò wà náà bá dáa ń dúró wọ́n yọ ọ̀bọ̀n sóhun lòún bá bọ́ọ̀lẹ̀ náà bá mú òun pé ó yá nú gbó náà bá mú òun lọ nú gbó lọ́nà jíjìn ó náà òun wo òkun pupa níwájú báyìí òun wogun Fáráò lẹ́yìn ó lómi wà ń bẹ̀ river ó ní lòún bá ń gbọ̀n jìnnìjìnnì náà bá bọ́ òun sí o pé àwọn òbí tó bá sá lọ nígbà tó wá yá náà bá ní kó òun wọ aṣọ òun náà bá ní kó òun níṣó ẹja gbọ́ léèbó. They asked me to dress up. So they took me to their detention facility somewhere inside that Tokube, inside where you see their building and a very big river across this way. So I was looking at their faces before this young man, that dead body, that young man there. Owó tá a bá ti lè sọ léèbó tá a bá fẹ́ sílẹ̀ léèbó ẹjọ́ ẹgbàá láìka sọ Yorùbá ó náwó sẹ́yìn kan bẹ̀rùn wọ́n ti mú lára àwọn ajínigbé yẹn wọ́n ti pa ìyẹn àwọn ọlọ́pàá ti bà ó wá náwó sí pé nígbà tó wà láyé pé òun gangan ló ṣàkíyèsí wípé òun wo ojú àwọn èèyàn àwọn tó wà ń bẹ̀ ni ló bá náwó sí ọ̀gá wọn pé kí ló dé tẹ́ ẹ sí ojú rẹ̀ lẹ̀ ìyẹn ojú mánu yìí wípé ẹ fi nǹkan bo ẹ fi bójú sí lójú kó mọ̀ rí wa kó mọ̀ mọ̀ bí tí òun wà kó mọ̀ lè ṣàpèjúwe fún àwọn ọ̀tá àwọn èèyàn àwọn ọlọ́pàá ó ní bó tún ṣe fi nǹkan dín lójú tá dé lọ́wọ́ lẹ́sẹ̀ nù o ẹja mọ̀ gbọ́ lọ léèbó. A detention facility at about 9 they said they are going and I suspected maybe the army of mosquito there is such that it's unbearable so they get to leave then they leave me tied behind on my leg. So at a stage, at about 12, I discovered that if I remain like that, I may not survive. So I started plotting my ways until the claw they used in blindfolding me was flying. I have to bend down my head, use my knee to forcefully pull my head off, the thing loose. Then I started, look at my hands. Look at them. You can see them. Play the timing until I managed to release my hand from the back position. I untied my leg. Then the chair they tied me to, gave me some lift. Where I escaped via a small window, that AC window inside that detention something. I jumped, then I enter river. I swim that river for almost 2 hours before I get to a church where I now enter inside that church, go through their single gate, and discover that it was locked inside. Then I open it. That's where I came out. Then I started finding my way. Even on the way, you still see bike at about 1, still trying to track me. Maybe they've gone to that place, they kept me, and they no longer find me. But when the bike come, I will enter inside cassava and hide there. The bike will carry, they say, Abi, this man don't die for river. Why we know they see him? In the night, the moon was shining. Until I trek, and then bust East-West Road. Where? Did they demand for ransom from you? And where are you from? No, I'm from Edo. They did not demand ransom from me, but they took my phone, checked my account balance. They discovered there's no money. Say, then how am I going to pay myself now that I don't have cash here? And I told them, say, my car can sign as guarantee for me. Make them hold on. Let me go and hustle. That was at that time. You understand? And you were traveling along that road? Yes, I was coming to Port Harcourt from Warri. ṣé ló dàbí ìgbà tí mò ń wo season film o ìgbà tí mò ń wo Nollywood movie ó ní ìgbà tí wọ́n wá sùn lápá sùn lẹ́sẹ̀ ó ní wọ́n fi sínú ibi tán pè ní detention wọn ó ní ṣùgbọ́n ojú fèrèsé ẹyọ kan tó wà ń bẹ̀ kò ju ibi tí wọ́n máa gbé sí èsì ojú window ó ní wọ́n ti yọ ó ní tó wà ń bẹ̀ yẹn ó ní ṣùgbọ́n òkè ló wà ó ní wọ́n sùn mága ó ní ṣùgbọ́n nígbà tí òun rí pé bóun ṣe wà ẹ̀ bóun ò bá gbìyànjú ikú lòun wò ń wájú yìí òun máa kú kílẹ̀ ó fi mọ́ o pẹ̀lú bọ́n ṣe káànkò bí ẹja gbígbẹ tán sì so ń lọ́wọ́ mẹ́sẹ̀ ó ní òun ò tiẹ̀ wá mọ bóun ṣàṣe fi ẹnu tó mẹ́nu dé ibi okùn ó ní kì í ṣe ṣéènì okùn aṣọ náà fi ṣòun ó ní àfi bóun ṣàṣe rí kìíní yẹn tó já
ó fọwọ́ rẹ̀ hàn àwọn èèyàn náà ẹ̀yìn náà rí ibi tó ti ń fọwọ́ rẹ̀ hàn wá. àṣẹwáṣẹyìnbọn ó lóun gba bẹ̀bọ̀ ta ló ń bá bẹ́ẹ̀lú omi odò yìí ló ń bá wẹ̀ ó lóun lò tó wákàtí méjì mo ní bó o lo wákàtí ju mẹ́rin gan-an agbára tó fi wẹ̀ yóò dé toró fẹ́ sá kúrò nínú ewu ni. àṣẹwáṣẹyìnbọn ó nínú ṣọ́ọ̀ṣì ló ń bọ́ sí ó ní láàrin aago kan òru yẹn náà ló ń gbọ́ tí ọ̀kadà ń lọ tí ń bọ̀ tó ń gbóhùn wọn tó ń wá òun kiri òun sá ń sá pamọ́ sí abẹ́ àwọn igi ẹ̀gẹ́ títí tó ń sáfi lu sí ojú gbangba nígbà lẹ̀ mọ́ oní tó kò ń yọnu o kọ́lọ́ mọ̀ ṣàánú wa o a ní sírin o. ọ̀rọ̀ náà rẹ̀ ti báyọ̀ ilé táwọn ọmọ fi káde ètò ńlẹ̀ lónìí ó ní ti Elon Musk níbi tí ó ti ń pe àkíyèsí orílẹ̀-èdè Singapore sí nǹkan kan o làwọn èèyàn wá ní kí ló kàn ń bẹ̀ Elon Musk ṣé bí ọmọ Amẹ́ríkà nìwọ kí ló kàn pẹ̀lú Singapore ó ní òun ṣàánú wọn ni ó ní ẹ máa tó parun kúrò nínú ayé tẹ́ ẹ bá sọ́ra lẹ́yìn lílé tó sọ ti pọ̀jù ó lóun òkú wọn ó ní ẹgbọ́rọ̀ ń délẹ̀ Elon Musk kìlọ̀ fún orílẹ̀-èdè Singapore nínú àtẹ̀jíṣẹ́ kan tó fi léde lórí ayélujára X rẹ̀ pé àkíyèsí wọn sí ìṣẹ̀lẹ̀ kan lẹ́yìn tí àbájáde ìwádìí fi hàn pé fertility rate wọn lórílẹ̀-èdè náà ti já wálẹ̀ gidigidi. ìwádìí tún fi hàn pé àwọn ọmọbìnrin wọn láàrin ọdún 25 sí 24 25 to 36 wọ́n ní wọ́n ṣetán láti lọ́kọ wọ́n ní ìyá ń dágbé bàbá ń yọ́ wá náà fẹ́ mọ́ dá ṣe single old wọ́n fẹ́ mọ́ ṣe feminism wọ́n fẹ́ dá wà bí magi dàdá wà bí omi adágún. bẹ́ẹ̀ náà ni wọ́n ní orílẹ̀-èdè náà jẹ́ orílẹ̀-èdè kan tó gbégbá orókè jùlọ nínú ṣíṣe rọ́bọ̀tì jáde àti pé rọ́bọ̀tì ti gba ilé-iṣẹ́ kan ní Singapore pé tí wọn ò bá ṣọ́ra lórí ọ̀rọ̀ rọ́bọ̀tì wọ́n ní 777 industrial robot sí èèyàn 10,000 wọ́n ti fi rọ́bọ̀tì ṣe pàṣípààrọ̀ èèyàn tán tẹ́ ẹ bá wo àwòrán yẹn dáadáa rọ́bọ̀tì ní ọlọ́pàá nínú àwòrán yẹn rọ́bọ̀tì ń dá gé koríko níbi táwa wà ní ìsìn rọ́bọ̀tì ń dá gé koríko fúnra rẹ̀ kì í ṣe pé mo rí lọ́jà o mo rí níbi títí ń gé ni o kí leléyìí kò sí ní kọ́ lògiri bẹ́ẹ̀ náà ni rọ́bọ̀tì àwọn mọ́tò tí ń dá wara wọn kílẹ̀ pé wọ́n rọ́bọ̀tì ní àn rọ́bọ̀tì mọ́tò tí ó sì driver mbẹ̀ what do you call it it's a robot kọ́lọ̀ mọ̀ jẹ́ kí rọ́bọ̀tì gba iṣẹ́ lọ́wọ́ èèyàn ṣùgbọ́n àwọn èèyàn wá ń dá Elon Musk náà lẹ́kùn wípé ilé ò ṣe kúkú lọ tún léṣe náà bẹ́ẹ̀ bá ń wá àwọn èèyàn bó bá fẹ́ sọ̀rọ̀ pé àwọn èèyàn kan ń parun àbí nǹkan kan wípé ó lọ mójútó ọ̀rẹ́ rẹ̀ tẹ́jọ́ jólówó ayé ìyẹn Bill Gates pé ṣe bí wọ́n fẹ̀sùn kàn án wípé òun ló gbé project pé kán máa dín àwọn èèyàn kù wọ́n fẹ́ dín iye àwọn èèyàn tó wà lágbàáyé kù nǹkan àwọn èèyàn ti pọ̀ jù wọ́n ní tó bá jẹ́ pé lóòótọ́ ní ẹ̀sùn tó fi kàn wọ́n ní ilé ni èèyàn ti kẹsàn-án ròde ó rè bá ọ̀rẹ́ rẹ̀ Bill Gates sọ̀rọ̀ pé kí ló kàn pẹ̀lú Singapore ṣùgbọ́n ẹjá sọ òótọ́ síbi tọ́rọ̀ wà o kó mọ̀ jẹ́ pé tó bá yá gan fóònù lásán fóònù yóò tó mọ́ ọpẹ́rẹ́tì ara rẹ̀ rọ́bọ̀tì wà nù lé gbogbo àwọn Siri nǹkan tá à ń pè yẹn ó yá do this Siri find this rọ́bọ̀tì ní gbogbo wọn ẹ̀rọ tó bá lè dá nǹkan ṣe fúnra rẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ kékeré láti ọ̀dọ̀ mímí gan independently láì béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ èèyàn kó mọ̀ jẹ́ pé rọ́bọ̀tì ní ó gbàgbọ́ ayé kan nígbà kan kọ́kọ́ introduce ATM nǹkan sí báǹkì tán ní òní nídìí láti máa wọnú họ́ọ̀lù wọn mọ́ dúró ta kó gbowó rẹ̀ mọ́ bá ṣe mọ́ tò nínú báǹkì nígbà náà ni mo rántí ọkọ̀wé ọ̀rẹ́ bó fẹ́ gba 1,000 péré ọwọ́ báǹkì ni ṣùgbọ́n ní ìsìn ayé ti dẹrùn tẹkinọ́lọ́jì náà mú ayé dẹrùn ṣùgbọ́n kùdìẹ̀kùdìẹ̀ tí ẹ̀ náà wà ó mo mọ iye àwọn èèyàn tán lay down ní àṣì mọ̀jẹ̀ ń darúkọ báǹkì nígbà yẹn tán lé wọn dáhùn lórí ọ̀rọ̀ tẹkinọ́lọ́jì kankan àìmọye báǹkì gan ló ti parẹ́ máyé báyìí nígbà bẹ́ẹ̀ bá wá ń gba rọ́bọ̀tì ṣiṣẹ́ tẹ́ ẹ̀ gbàyàn ṣiṣẹ́ mọ́ bóò nìkan ṣe jẹun ìdí iṣẹ́ tó sì lámìláka jù lágbàáyé ó wà lára iṣẹ́ tó lámìláka níbi èèyàn ṣe ń ṣe rọ́bọ̀tì nísìn ẹ̀yin ìyá ẹ̀yin bàbá ẹ jẹ́ káwọn ọmọ yín mójútó ayé ìgbà kan ní ọmọ mi ò di dókítọ̀ ọmọ mi ò di lọ́ọ̀yà wọn ìbáyàn parọ́ àsámọ̀ yẹn ní Nàìjíríà mọ́ àìmọye dókítọ̀ tó ti já dànù o tán ti ya dànù Nàìjíríà o ó bá jẹ́ lóyìnbó yẹ́s ṣùgbọ́n iṣẹ́ táwọn ọmọ ń ṣe ní ìsìn iṣẹ́ tó máa jókòó nú ilé wọn ni iṣẹ́ ẹ̀dẹ̀rùn iṣẹ́ ẹ̀rọ̀rùn ẹ̀yin náà advice àwọn ọmọ yín
kán máa ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀. Ó dà ní rí jù báyìí lọ́nu ìròyìn ọlọ́mọlú fún ti àṣálẹ́ yìí oníyanṣe ọlọ́bẹ̀ṣe adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo àbájáde ìròyìn tiwa náà ó sẹnu re ó mú yẹ̀sì wá ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa ẹjọ́ ẹ máa bá wa pín kó kálé kó kákó ẹ bá ń fi tọ́tọ́rí àwọn èèyàn wa ẹ bá ń fi rìn wọ́n gírígírí gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ àjọjọ yìí ni o àjọ ń gbéra wá débẹ̀ ni o èmi náà ní ibà gbé wọn lébẹ̀ ibà sanwó-olé ibà yànnànà ibà létéńté ibà gbáǹkọ́gbì ibà go straight to the point tó bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajénímú ní pẹkọrọ èmi náà ní ibà ṣàlàyé ibà yànnànà ibà nàmbẹ́ ibà sísọ lójú eégún èmi ní ibà rìn gínìgínì tí kú mi á ti kú yù rìn gínìgínì mo lérò pé mo ti rìn gínìgínì lónìí èmi náà ni wọ́n ń pè ní ibà yọ̀míkún ibà panilẹ́rìn ẹ tún lè pè mí ní ibà ọkọ̀ arúgbó ibà òpéke ọkọ̀ òpéke ọkọ̀ ọ̀páka yóò dáa fún gbogbo wa eré là ń fọmọ ayò ó ṣe eré o là ń fọmọ ayò ó ṣe olùsọlá dọ̀mọ ayò mo ti ń kọrin tá a mọ́ kọ nínú fíìmù kan fún yín láyé ìgbà náà ó dáa fi pàdé lọ́la kó tó wá di ọ̀la ire lójú owó rí ire kábìtì ire láàbì pàdé ó dìgbà kan náà but I will miss you. Bye bye for now. See you tomorrow. By God's grace. Next level ní tọ̀tẹ̀ yìí tí Yorùbá Nation Youth pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Media ọmọ yẹn nàná fáyé lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ kí ló yẹ á ṣe ọ̀nà wo ló yẹ á gbà tí wípé ìgbésẹ̀ wo gan ló yẹ á gbé ló ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá lórí ètò ààbò ètò ọrọ̀ ajé ọrọ̀ àṣà àtọ̀rọ̀ òmìnira lápapọ̀ fún gbogbo ìran aládé. Ẹ já pàdé lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 14 oṣù kejìlá déédé aago 3 ọ̀sán Yorùbá Nation Style lábẹ́ àkóso bàbá wa Emérítọ̀ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtolóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà lórí ìtàkùn ayélujára Zoom pẹ̀lú meeting ID 827-041-30613 passcode sì jẹ́ 567100. Fálàyé síwájú sí ẹ kàn sí www.yorubanationyouth.org. Bákan náà ni ẹ kàn sí Dr. Zabi aka Ayé Ọpẹ́yọ tí wọ́n jẹ́ Yorùbá World Media President, Comrade Ọláolúwa Adéníyì aka Baba Lẹ́kìtì, Home Based Chairman Yorùbá World Media, Comrade Ọláyọmí Kóìkì popularly known as Kóìkì Media, Comrade Olúwakẹ́mi Ìfẹ́olúwa known as Lady K. Bákan náà ni ẹ lè kàn sí àwọn coordinator Yorùbá Nation Youth lágbègbè yín bẹ̀rẹ̀ látòrí Comrade Emmanuel Akalamagbo TV tí wọ́n jẹ́ Spain coordinator, Comrade Kẹ́hìndé Lawal Spain coordinator 2, Comrade Fásọmí Táíwò Kíkọ́lọ́mọ Kuwait coordinator, Comrade Ilésànmí Fọlọ́wọ́ Germany coordinator, Comrade Káyọ̀dé Àjàó Adékọ́lá Greece coordinator, Comrade Ọládèjì Kabir Benin Republic coordinator, Comrade Àṣàkẹ́ Àdé TV Morocco assistance coordinator, Comrade Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel Italy coordinator, Honourable Taofik Ọlárẹ̀wájú Àjàó Egypt chapter coordinator, Comrade George Ọlátúndé Dáṣọ Ghana coordinator, Comrade Táíwò Ọpẹ́yẹmí Germany coordinator 2, Comrade Adémọ́lá Isaac Ṣóbùkọ́lá South Africa coordinator, Comrade Comfort Délé Maryland coordinator, Comrade Bádéjọ Abíọ́dún Ismail Morocco coordinator, Comrade Abíọ́dún Salau Canada coordinator, Honourable John Abídèmí Akínṣẹ̀tẹ̀ Mauritania coordinator, Comrade Olúfisáyọ̀ Olúyẹmí Ògúnṣèyítán Libya coordinator, Comrade Táíwò Ọládìran Ọládipúpọ̀ Àtà coordinator, Comrade Johnson Ọláọlọ́runpọ̀ Philip Mexico coordinator, Comrade Bọ́lá Adé UK coordinator, Comrade Noah Sanusi USA coordinator. Fún àǹfààní àwọn èèyàn wa nílé kàn sí Comrade Suleiman Akeem Lagos State coordinator, Comrade Digun Ọláníyì JP Ọ̀yọ́ State coordinator, Comrade Badmus Bọ́lájí Abíọ́dún Ogun State coordinator, Comrade Ìbílẹ̀kẹ̀ Olúfẹ́mi Kogi State coordinator, Comrade Imran Abdul Fatai Adeleke Kwara State coordinator, Comrade Adéwálé Abídèmí Saheed Ọ̀ṣun State coordinator, Comrade Aluko Ismaila Ọlárẹ̀wájú Èkìtì State coordinator, Comrade Fẹ́mi Tọ́pẹ́ Bọ́lọ́fìdé Ondo State coordinator. Kí gbogbo ìbéèrè tó ń tàlàyé àti àmọ̀ràn síwájú wọ́n lọ tààrà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Comrade Adéníyì known as Ọmọborí Owó Media tí wọ́n jẹ́ Assistant National Youth Leader in all diaspora àti United Arab Emirates Chapter coordinator lórí +971 503 430 843 àbí Engineer Lamid aka Yagboyaju Technical Director Yorùbá Nation Youth lórí +971 525 261 442. Comrade Oyegun Olúwamáyọ̀wá aka Omeyo Southwest coordinator wọ́n ti jẹ́ Home Based Youth Leader lórí +234 703 717 3355 àbí Prophet Ayọ̀délé Olúgunlolúwa gan tí wọ́n jẹ́ Yorùbá Nation National Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Ó ṣe pàtàkì fún gbogbo wa láti mọ̀ wípé inú ìpàdé àpérò àpapọ̀ tó ń bọ̀ yìí gbogbo wa là ń retí ń bẹ̀ o. Olùkéde Prophet Ayọ̀délé Olúgunlolúwa lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.